Torí àkọọ́lẹ̀ Bíbélì ní pé nípa gbígbọ́ nígbàgbọ́ fi ń wá. Because the scripture says, by hearing, faith comes. Jẹ́ ká gbọ́. Let's hear. Jẹ́ kó yé wa. Let's comprehend. Pa ọkàn wa mọ́. Amen. Preserve our souls. N tó fẹ́ mú jáde jẹ́ kó jáde nínú ayé wa. The outcome you want to bring out, let it be emanated in our life. Olúwa wa ni mo gbàdúrà. In Jesus Christ's name we prayed. Òwe ìwúkàrà òun ni a fẹ́ dẹnu lé. Ẹ̀kọ́ méjì ni a máa ṣe lórí ẹ̀. The parable of the living is what we want to consider, but it is of two dimensions. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ Bíbélì tó gbé jáde. Let's read the Bible verse. Matthew orí ìkẹtàlá. Matthew chapter 13. Ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n 33. Òwe ìwúkàrà. That is the parable of the living. A tún ka ibi míì tí wọ́n ti tún sọ̀rọ̀ nípa ẹ̀. Then we'll read another. Ẹ jẹ́ ká kọ́kọ́ kà sí Matthew. Let's read that of Matthew. Òwe mìíràn ló pa fún wọn wípé. Òwe mìíràn ló pa fún wọn pé. He told them another parable. Ìjọba ọ̀run dàbí ìwúkàrà. The kingdom of heaven is like living sourdough. Tí obìnrin kan mú. Which a woman took. Tí ó sì sínú òṣùwọ̀n ìyẹ̀fun mẹ́ta. And covered over in 3 measures of meal or flour. Títí gbogbo rẹ̀ fi di wíwú. Till all of it was leavened. Luke orí ìkẹtàlá ẹsẹ̀ 20 sí 21. Luke chapter 13 from verse 20 to 21. Ó sì tún wí pé. And again he said. Kí ni èmi ìbá fi ìjọba Ọlọ́run wé? To what shall I liken the kingdom of God? Ó dàbí ìwúkàrà. It's like living. Tí obìnrin kan mú. A woman took. Tí ó fi sínú òṣùwọ̀n ìyẹ̀fun mẹ́ta. And hid in 3 measures of wheat meal or flour. Títí gbogbo rẹ̀ fi di wíwú. Until it was all leavened or fermented. Thank you. Òwe wóró mustadi tí a wò ní ìjẹ́jọ́. The parable of the mustard seed that we looked at last week. Àti òwe ìwúkàrà yìí. And this parable of the living. Ẹ rí i pé àwọn ọmọlẹ́yìn ò béèrè pé kí ni ìtumọ̀ rẹ̀ lọ́wọ́ Jésù olùgbàlà. We cannot understand that disciples did not ask for the interpretation of these 2 parables. Ẹ rí i pé tí ò bá yé wọn, wọ́n á béèrè. If they didn't understand, they would have asked. Kò sí ìtumọ̀ ìjìnlẹ̀ kan tó wà nínú wọn ó yé ni yékéyéké ni wọn ò ṣe béèrè lọ́wọ́ Jésù Olúwa. There is no mysterious meaning about it, so they could understand it very well. A ti wo wóró mustadi ní ọ̀sẹ̀ tó kọjá. We've checked that of the parable of the mustard seed. Tó dúró fún gbígbòòrò iṣẹ́ ìhìnrere. This mustard seed represents the expansion nínú ayé. Yes. This mustard seed represents the expansion of Christianity in a vast dimension and in an extensive way in the world. Àti òyìn ní ìjẹjọ́. We have examined that. Àwọn ẹ̀ máa wò ó. But we will not go into it Ẹ again. bèrè fún ẹ̀dá rẹ̀. Anyone who didn't come can ask for. Abẹ́ rẹ̀ ni gbogbo ẹranko ìgbẹ́ tí ń gba ìtura. Under it, Ìlú ààbò ni the beasts of the field gbogbo ẹyẹ ojú ọ̀run ṣeré ní orí rẹ̀. are relaxing, as well as the birds of the earth having their nest. Mo ṣe àlàyé kan kékeré níjẹ̀jọ́ mo ní. I explained a little last week. Téèyàn bá ṣọ́ra láti máa fún ìtumọ̀ míì fún nǹkan tí Jésù sọ. That if A one gbé is ẹ̀kọ́ Jésù, a kò nú nǹkan tó wà lọ́kàn Jésù Olúwa. if one is not careful by giving meaning to what Jesus said, especially his parables, that person will deviate completely from what Jesus meant. Ọkàn Jésù fún ẹ̀kọ́ yìí ni nǹkan tí ìrere máa ṣe nígbà tí iṣẹ́ ìgbàlá bá bẹ̀rẹ̀ nú ayé. Iṣẹ́ tó máa ṣe ló wà lọ́kàn Jésù. Àti tó bá ti ń ṣiṣẹ́ yẹn, kí ni òpin ìrìn àjò rẹ̀? Nǹkan tó wà lọ́kàn Jésù nìyẹn. What was on the mind of Jesus when he was saying these parables was the work of the gospel, what the gospel will do. Fún àpẹẹrẹ, in the world, especially the sower
gbogbo orúgbìn planted tá a bá fún ní ayé ní ọ̀hún tó jẹ́ whatever ọ̀rọ̀ Ọlọ́run seed that we planted in the word, which is the word of oríṣiríṣi God, ọkàn ni a fi gbà we ṣùgbọ́n at the take end it of with the day, different kinds of minds. á mú èso jáde fún Ọlọ́run. But the most important thing is that it bring out fruit for God. Òwe èpò ní oko The parable of tears tears of the field. of the field. Irúgbìn tí a fún sínú ayé The seed sowed in the word, tó wà láàárín èpò sowed among the tears. kò sí bó ṣe dàgbà tó No matter how kò sí fast bó it ṣe grows, lọ́mọ tó no èpò matter kò ní how èpò ò fruitful, ní pa lára. it means that the tears will not hurt or Iṣẹ́ harm tèṣù ṣe or nínú destroy. ènìyàn yẹn á máa tẹ̀síwájú láyé tirẹ̀. The work that devil did in the life of man will continue. Èso in Ọlọ́run its nínú own ayé náà á máa tẹ̀síwájú area. láyé tiẹ̀. And while that of Ìgbà God will ìkórè also continue, Ọlọ́run á kórè iṣẹ́ rẹ̀. but during the time of harvest, God will harvest His own. Wóró mustadi That is the àrọ̀rà mustard àgbẹ̀ seed. kojù kékeré Very kò jọni small. lójú. It does not Oh, have any ṣùgbọ́n meaning. ó pẹ́ ó yá yóò dàgbà But later it Yóò will di grow. ńlá. It will become yóò jẹ́ bí big. ààbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. It will So become ní a kankan bẹ́ẹ̀ place yẹn of rí pé refuge and so ọkàn on. Jésù ni pé nígbà the mind tí of iṣẹ́ Jesus ìgbàlá is- bá ti bẹ̀rẹ̀ nínú ọ̀rọ̀ ìrere yìí o When the work of salvation starts ìtẹ̀síwájú tó in this máa dé bá gospel, nínú ayé the àti òpin rẹ̀ progress nígbà tí a bá fẹ́ ṣe that will ìkórè come to ayé. it and the outcome, the end, the latter Ìkan wà tí a end ṣe sọ ọmọ ìyá ní àwọn of méjèèjì. the harvest. There's Eh, another one we've not Ẹni tó ju àwọn sínú not odò. spoken A about. máa sọ The yẹn nígbà person tá a bá that débẹ̀. took his Òpin net ìrìn into àjò the deep ọjọ́ into ìkórè the river á fa àwọn jáde á yà wọ́n sọ́tọ̀. And the Onírúurú day là ń kó sínú àwọn. of A máa harvest, sọ yẹn nígbà the tá a bá net will débẹ̀. be drawn out because there are many things, diverse things inside this net. So òwe ìwúkàrà The parable of the living. ní ààyè tirẹ̀. Òun on náà its own. nǹkan tí ó túmọ̀ sí la fẹ́ wò lábẹ́ ẹ̀kọ́ yìí. What it actually Jáde máa wò means is lọ́sẹ̀ what tó we ń bọ̀. want to examine under this teaching. Iṣẹ́ ìrere tàbí ọ̀rọ̀ Ọlọ́run tàbí The work àwọn of salvation oníhìnrere, of the word of àwọn God ẹni ìgbàlà ní ayé wọn á There wọnú will ayé be- lọ will go into the word. wọn á dàpọ̀ mọ́ ayé They tí will pé wọ́n á mix jẹ́ tayé with the o word. They will not wọn belong ò to ní the jẹ́ word. tayé They will never belong to the ṣùgbọ́n word. wọ́n máa yí ayé padà But it will change the word. wọn kì í ṣe pé wọ́n máa yí gbogbo ayé padà pátápátá o Not that they will ṣùgbọ́n come. àwọn They ètò will, kan there wà will nínú be, ayé tán máa yí padà tán máa general jẹ́ kí ilé ayé overhauling. ṣe é gbé but they will change the world to the a extent máa that the wò world ó will be lẹ́kùnrẹ́rẹ́. easy for people to live. Shout hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Mo fẹ́ kó yé wa pé kò I sí want us to kankan understand nínú àwọn òwe ìwọ̀nyí tó takora That none of these parables contradict gbàgbé. one another. Don't forget, pé bó ti wù kí ibi wà nú ayé gẹ́gẹ́ bí no matter how tears, evil abounds in the tears world, and wheat kò lè pa ìrere lára. So it ọkàn cannot Jésù hurt sọmọdé the ní lábẹ́ gospel. introduction mi a máa rí lábẹ́ ẹ̀kọ́ yìí ọkàn Jésù àti The nǹkan tó mind sọ of la fẹ́ Jesus wò. and what he said is A what we ní want àṣẹ to. láti máa fún ìtumọ̀ consider. fún obìnrin. We don't need to Ohun give tó kàn meaning wá pẹ̀lú to that yẹn. woman. Nothing concerns us about Shout that. hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Àwa fẹ́ wo ìwúkàrà We want to gẹ́gẹ́ examine bí a the ṣe rí living bí a ṣe lò ó as nínú it was Bíbélì. used in the Bible, in the context of use in the bí a Bible. ṣe lò ó nínú Bíbélì. In the context of use in the Bible. Àwọn àlàyé tí mò ń ṣe yìí ó máa yí àwọn nǹkan kan Explanation. padà ní nǹkan mìíràn tẹ́ ti gbọ́ lẹ́nu mi rí. It might change some things that you've heard from me, Lémi gan ti sọ rí. which I've even said So before. mo ṣe ní kẹ́ farabalẹ̀ That's dáadáa. why I'm telling you to be patient very well. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo eléyìí. Let's Àwọn consider eléyìí this, tá a fẹ́ wò yìí. this Àwọn one, nǹkan tí mo ti bá wa sọ rí lábẹ́ ẹ̀kọ́ ni. which we want to consider is one A of fẹ́ those wo that I've told you ìwúkàrà under. Gẹ́gẹ́ bí Bíbélì ṣe gbà kalẹ̀ níbòmíì. We want to Matthew examine this living orí according to ìkẹrìndínlógún how it ẹsẹ̀ is written down in the Bible. orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹfà. Matthew 16:16. 6. nígbà náà ni Jésù wí fún wọn pé ẹ kíyèsára
kẹ́sì máa ṣọ́ra ní ti ìwúkàrà àwọn Farisí ẹ rí i pé níbẹ̀ ni àwọn àti ti àwọn ọmọlẹ́yìn Sadusí. àwọn ọmọlẹ́yìn gan ò mọ nǹkan tó ń sọ. Even the disciples didn't Kò yé understand wọn. what he was ṣùgbọ́n saying. Jésù They ló wá didn't sọ fún wọn understand. wípé But Jesus told them that àwọn ẹ̀kọ́ àwọn Farisí àti Sadusí ló ní kán That- kíyè sára. he is just telling them to beware of the teaching of the Sadducees and the Pharisees. nínú Lúùkù orí 12 ẹsẹ̀ In Luke chapter 12, ìkíní verse 1, ìwúkàrà àwọn Farisí ó the tiẹ̀ wá leading sọ of the tí Pharisees, ń ṣe àgàbàgebè. which is hypocrisy. tó ẹ rí i pé ibi tá à ń kà wọ̀nyí ẹ máa wo bí a ṣe lo ìwúkàrà. You will see how this living is used contextually. ẹ rí i pé àwọn ibìkan wà tá à ń kà yìí tó jẹ́ pé ìlò tí a lo ìwúkàrà a lò gẹ́gẹ́ fún nǹkan tí ò dáa. In some places, this living was used as something that is not good, that Fún is àpẹẹrẹ. destructible. yeast ló ń jẹ́ leaven. It is yeast. búrẹ́dì tí a ń jẹ tá à ń rà lọ́jà yẹn The Tí- normal bread that we eat, tí a bá is fi purchased. yeast sí If yeast Ló is jẹ́ not ìwúkàrà. added to the ingredients, which bẹ́ẹ̀ is bá the bèèkì living, ẹ̀ tán after ẹ lè baking, gbé sílé you may put lóṣù it. kan kò ní uh, kébù. You may put it somewhere in the home, ó máa le and it gidigidi will not. irú ẹ̀ ni wọ́n jẹ It will not decay. níjọ́ tí Ísírẹ́lì kúrò nílẹ̀ Egypt tán dẹ̀ That ti was ṣe the àjọ type rẹ̀ kọjá. that the Israelites ate. Tí The a bá dẹ̀ night ń that they wo- left Egypt. tí a bá dẹ̀ ń wo Jésù nínú Bíbélì If we're able to see Jesus in Jésù the Bible, nìkan it is ni only a fi wé Jesus. búrẹ́dì tí ò ní yeast. It was only Jesus that was compared to a bread without yeast. kódà ìgbà tí ìyẹn la ṣe ní àjọ rẹ̀ kọjá. That's why we have Jẹ́ ìyà the síbẹ̀ kó feast lè of yé the wa. Passover. tẹ́ bá wá débi ọdún Pentecost But when we get to the feast of Pentecost, búrẹ́dì méjì tí wọ́n lò níbẹ̀ the two breads used, ó ní ìwúkàrà loaves nínú. used, both of them, ó mì pé As, àwọn yeast. ẹ̀dá kan ṣì wà nínú ènìyàn it means that there are some tí ò natures tí ì in pé man nígbà tá a that bá wà nínú are ayé not yet bíi ti perfect. Jésù tí ò pé a ò dẹ̀ lè pé títí gbà tá a máa And fi there's délé. no way we'll be perfect tó yẹn ni until pé àwọn nǹkan kan Jesus. díẹ̀ wá tí ò tí ì dáa tó wọ́n ní there kan are fi some things wọ́n ní kan fi in yí our díẹ̀ nature. kékeré sí búrẹ́dì There are méjì. some things in our nature búrẹ́dì that àkọ́kọ́ are not good Ísírẹ́lì enough. nípa ti ara. The búrẹ́dì first bread kejì is àwọn Israel orílẹ̀-èdè yòókù tó according wà to the nínú ayé. flesh, and the Mo other gbà bread wọ́n are the people in bẹ́ẹ̀ the world bẹ́ẹ̀. that Kí ni Jesus mo wí? accommodated just like Eo that. kì í ṣiṣẹ́ ọwọ́ wọn o. It's not by Kì í ṣe their pé own wọ́n pé making or the works of their Ṣùgbọ́n hand or that they are perfect. búrẹ́dì tí a lò ní ọjọ́ Pentikọ́sì ọjọ́ àjọ ìrékọjá But the bread that àti was búrẹ́dì used in the tí a lò during the feast of Passover, ní eléyìí tí a lò níbi first fruit ọjọ́ kẹta the lẹ́yìn one that àjọ was ìrékọjá used in the first kò fruit, ní yeast kankan didn't have Jésù olùgbàlà yeast, ni and that was òun Jesus. nìkan ni ò ní ìbàjẹ́ Is kankan. the only one Tí ò ní that ìbàjẹ́. did not have So anything ní that ọ̀pọ̀ ibi decays tí a or bá ti corrupts. ń rí yeast Wherever we see yeast, ìbàjẹ́ la máa ń sábà lò ó fún. we make use of it contextually Ìyẹn yé wa as dáadáa. something that ìyẹn ló dẹ̀ destroys. influence some of the things tí a ti bá wa sọ tẹ́lẹ̀ tí mo ní correct nínú ẹ̀kọ́ And ìlàlẹ̀ this yìí. is what we have told you before. nínú Other Galatia attitude which we want orí to correct. In ìkarùn-ún Galatians chapter 5, ẹsẹ̀ ìkẹsàn-án verse 9. ìwúkàrà kíún Little living ló máa Little jẹ́ yeast kí gbogbo ìyẹ̀fun di wíwú will make tá the tóbi flour living. It will kékeré make ní it báyìí fer- àwọn á di fermented. wíwú. It will ferment, Yorùbá pè ní ìwúkàrà kíún ní bà Little gbogbo yeast. ìyẹ̀fun jẹ́. destroy the whole ó máa jẹ́ flour. kó di wíwú. It will make it to ferment. ìgbà tí bàbá wa Paul apostoli When our father Paul Apostle tó wá ń sọ̀rọ̀ nínú Kọ́ríńtì kìíní orí was talking ìkarùn-ún in 1 Corinthians chapter 5, tó ń sọ ìbàjẹ́ díẹ̀ tó wà nínú I was ìjọ talking Kọ́ríńtì. about little corruption in the church of àwọn Corinthians. ìbàjẹ́ díẹ̀ tó wà nínú ìjọ. Little corruption ẹ in the bẹ̀rẹ̀ ní church. ẹsẹ̀ ìkẹfà. Let's start from verse ṣé 6. pépé yín kò dára bẹ́ẹ̀ ni ẹ̀yin kò mọ̀ pé ìwúkàrà díẹ̀ ní mú gbogbo ìyẹ̀fun di wíwú. ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn ìyẹn ni pé ìbàjẹ́ díẹ̀
tá a bá ti mú ìwúkàrà sínú búrẹ́dì Once gbogbo ìyẹ̀fun á wú. there's yeast in the Yes. bread, definitely it will ferment. Ẹni pé nǹkan yes nítorí náà yes ẹ mú ìwúkàrà àtijọ́ kúrò nínú yín Purge out therefore the old living, kí ẹ̀yin kí ó lè jẹ́ ìyẹ̀fun tuntun. that níbí it may báyìí be a new lamb. ẹ rí i pé ìwúkàrà àtijọ́ yẹn You see wọ́n that rí fáàsì old, kákúkú ó ṣàlàyé ẹ̀ o that ká old pé ní living ìwà àtijọ́ ẹ̀dá means àtijọ́ the nature, Ó ní Ọlọ́run our fẹ́ ká old jẹ́ time attitude. Ọlọ́run fẹ́ ká jẹ́ ìyẹ̀fun tí ò ní ìwúkàrà. But tí God ò wants ní us to be a living without a Yeast. yeast, Ẹ máa without kà yeast at síwájú. all. Ẹ máa kí kà ẹ̀yin kí ó lè jẹ́ ìyẹ̀fun tuntun gẹ́gẹ́ bí ẹ̀yin ti jẹ́ àìwúkàrà bẹ́ẹ̀ ni nítorí a ti fi ìrékọjá wa àní Kristi rúbọ fún wa. nǹkan tó ń pè wá nìyẹn But àìwúkàrà ni wá clean out the old àkàrà living. aláìwú ni wá. We Ọlọ́run are sọ wá on dà ní living Jésù bread. nìyẹn. That's what Jesus turned us Ẹ máa kà to in Jesus. Kristi ìrékọjá wa. That Jesus Nítorí is náà, our fún wa. Passover Ẹ máa kà as a sacrifice nítorí for náà us. yes ẹ jẹ́ kí a ṣe àjọ náà bẹ́ẹ̀ ni Therefore, let us keep the feast, kì í ṣe pẹ̀lú ìwúkàrà àtijọ́ not with old living. ìwúkàrà àtijọ́ yẹn ló wá ṣàlàyé yìí o So yes it's not explaining the old living here. bẹ́ẹ̀ ni kì í ṣe pẹ̀lú ìwúkàrà àrankàn Nor ìwúkàrà with àtijọ́ yẹn ló wá ń pè living of ní vice and àrán malice kan yes àti ìwà búburú ìwà and búburú yes wickedness, bí kò ṣe pẹ̀lú àìwúkàrà òdodo àti òtítọ́. bẹ́ẹ̀ ni but so with the unleavened bread of purity. ẹ̀ẹ́dì túmọ̀ tá a fún níbẹ̀ yẹn You can see wípé the meaning given to it àwọn here. ìwà ìbàjẹ́ àwọn ẹ̀dá The ẹ̀ṣẹ̀ old tó ń gbé inú corruptive ènìyàn manner ni a pè and ní the wickedness that ìwúkàrà búburú inhabits man ìwúkàrà àrán is kan called the old living. ìwúkàrà ìwà bàjẹ́ The old living. That is corruption. ẹ wá wò ó ní ṣùgbọ́n ó wá lo èdè kan ẹtúbà Now yẹn kan we use ẹtúbà the yẹn kan language. nítorí náà Therefore, ẹ jẹ́ kí a ṣe àjọ náà let us keep the feast, kì í ṣe pẹ̀lú ìwúkàrà àtijọ́ not Bẹ́ẹ̀ni. with old living, bẹ́ẹ̀ ni kì í ṣe pẹ̀lú ìwúkàrà àrankàn àti ìwà búburú nor with living of vice and malice and wickedness, bí kò ṣe pẹ̀lú àìwúkàrà òdodo àti ẹ òtítọ́. máa gbọ́ bẹ́ẹ̀ yẹn but with the unleavened, àkàrà aláìwú the tó unleavened jẹ́ bread òdodo kí ni mo pè é with, of righteousness. kí ni mo pè é. Unleavened bread òdodo. Yẹn ni of pé of righteousness. ìyẹ̀fun eléyìí o kò This ní ní yeast Living ní will not bàjẹ́ have kankan. any yeast without so á any jẹ́ fúláwà corruption. ìyẹ̀fun tí ò bàjẹ́ rárá. Flour Shout without hallelujah. corruption. Shout hallelujah. Hallelujah. so ní gbogbo ibi tí à ń kà wọ̀nyí ẹ wàá rí These places we are wípé reading, you can see that wọ́n lo ìwúkàrà gẹ́gẹ́ bí nǹkan Yeast tí ò dáa was tó ń ba used nǹkan as jẹ́. something that is not good. àwa náà mọ̀ pé tí yeast bá wà nù búrẹ́dì And we all know that if there's yeast tí ẹ bá ti in gbé sílé our kódà bread, once it is olóyìnbó jẹ́ kept kó yé at wa home, pé lẹ́yìn these ọjọ́ kan people kò ṣeé make jẹ us mọ́ understand that tí ẹ bá gbé after kaná a day lẹ́yìn that ọjọ́ was kan made, tó bá ti then dọ̀la cannot, tó it's bá no ti more dọ̀la useful ó ti bẹ̀rẹ̀ sí for ní edibility. àwọn nǹkan díẹ̀díẹ̀ It will start to have ìgbà tó bá wá ní tó pọ̀ muco. lẹ́wọ́ máa rí àfarahàn lẹ́yìn ẹ̀ So later you will see it ìgbà tá a all wà of ní all parts ọ̀dọ́ of its body. torí When we were búrẹ́dì young, àtijọ́ búrẹ́dì ọjọ́ kan ò yí sí nínú igbó tá a bá tiẹ̀ kiri rà It's not easy to nínú eat. igbó ibi Eat tá a ti just rí rà one lọ́dọ̀ oníkan a ò bread a kìkìtà day. a fọwọ́ So, nu so we will not eléyìí finish tó it. funfun So lẹ́yìn ẹ̀ yẹn we kúrò will just clean the remaining, a fọwọ́ by nu a fi nǹkan removing nu the back. a bá ti clean ẹ̀ kúrò ó ti Once ṣe é it jẹ is- nìyẹn it ó is dẹ̀ máa ń clean, dùn then gan. we will eat it. So it's very delicious. Shout hallelujah. Hallelujah. so àwọn ẹsẹ̀ bíbélì tí ó So the sọ̀rọ̀ Bible nípa verses ìwúkàrà nìyẹn that talked about yeast and living bread bó tilẹ̀ jẹ́ are pé those ones. òótọ́ ni Though it is ẹ̀kọ́ true, búburú àti àwọn ìbàjẹ́ it is true that evil doctrines and corruption, kò lè á wọnú ìjọ it will enter, ṣùgbọ́n kò ní find bà its gbogbo way into ìjọ the jẹ́ church, but bíbélì cannot sọ̀rọ̀ nípa corrupt the rẹ̀ whole pé church. yóò dé àwọn ìwà búburú àwọn The ìwà Bible- ara yóò the máa scripture wọnú ìjọ ìkíní make us Tímótì know orí that kẹrin ẹsẹ̀ ìkíní sí kẹta this- jẹ́ ká ka bíbélì díẹ̀ Behaviors Bíbélì will be sọ̀rọ̀ seen nípa ẹ̀. in the church.
but cannot destroy the whole ò church. kì í ṣe pé ìwà búburú á wá borí ìjọ. Not that it will Rárá, now kì í ṣe overtake nǹkan tí the Jésù whole sọ church. níbí nìyẹn This pé is not what Jesus ìwúkàrà was yìí ó saying á wá ba gbogbo ẹ̀ jẹ́ That rárá this ìjọ ò lè bàjẹ́ this tó bá will di now níbẹ̀ corrupt the a entire jẹ́ pé church. ibi tí mò ń bẹ́ kọ́ alẹ́ lọ nìyẹn a jẹ́ pé ó tako ìpinnu Jésù a jẹ́ pé And tó then Ọlọ́run if it bàjẹ́ is láyé. so, then it means that it is A jẹ́ contrary pé to Jésù the ṣàṣedànù. teaching. That means that Jesus hasn't done anything Ẹ jẹ́ at ká all. wo ipa tí àwọn ẹ̀kọ́ búburú àtàwọn ìbàjẹ́ yóò fà nínú ìjọ. Let's Tímótì see òkèní what orí ìkẹrin evil doctrines ẹsẹ̀ kíní sí can bring ìkẹta out in the Bíbélì church. sọ̀rọ̀. ṣùgbọ́n ẹ̀mí ń tẹnu mọ́ ọ pé But the Holy Spirit distinctly and expressly declares that ní ìgbà ìkẹyìn in latter times, àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́. some will turn away from the faith, Wọ́n máa fiyèsí àwọn ẹ̀mí tí ń tanni jẹ. giving attention to deluding and seducing spirits, Ẹ̀rí èdè tán ló bẹ́ yẹn àwọn mìíràn yóò kó Some- ònú kẹ́nẹ̀. will Ní turn away ìgbàgbọ́. from Kì í the ṣe gbogbo faith. ìjọ ló máa yà. Not the entire church, Kì í ṣe gbogbo ìjọ ló máa kó not ònú the ẹ̀kọ́ entire tuntun. congregation Àwọn of kan ló the máa church, tẹ̀lé ẹ̀kọ́ tí ń but sáré. some will follow that So doctrine. ibi tàbí ẹ̀tàn á wá kóun fẹ́ ráyè nínú Deceit, ìjọ. seducing Bíbélì spirits ẹ̀ka will come so that we ó have place in ṣàlàyé the ẹ máa church. kà. Yes, Wọ́n máa fiyèsí àwọn ẹ̀mí tí ń tanni jẹ bẹ́ẹ̀ni àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù. bẹ́ẹ̀ni. Giving attention to deluding and seducing spirits and doctrines that Ìyẹn ni pé demons teach. ẹ̀kọ́ bí wọ́n ti sọ pé ẹ̀kọ́ àwọn Farisí àti àwọn ẹ̀kọ́ àwọn Just as Jesus said that the ẹ̀kọ́ àwọn doctrines ẹ̀mí of èṣù Sadducees yóò and jáde the Pharisees, that níkẹyìn doctrines ọjọ́. of demons will come out Kí in ni mo the ló máa latter jáde time. níkẹyìn ọjọ́? The Eo, doctrines of demons, of evil àǹfààní ayé spirits, kan. will abound in the Mo ti world. ẹ̀gbọ́ kinní kan. I heard something. Èmi àti pọ̀pọ́ mi ń sọ́bọ̀ nù mọ́tò. Mo My kà wife and I mo ti were proof ẹ̀ talking pé in the car, kò tí and I ì proved lóòótọ́ it. ṣùgbọ́n mo wá ń wò pé though it isn't òótọ́ true kékeré yet, kan máa wà but there bẹ́ẹ̀. is a little Ó ṣe ṣe ká overlapping ó truth ṣe ṣe ká má there. ì tí ì gbé jáde tó bá yá wọn á gbé Though- jáde. Ìgbà tí mo ń kà á, When I was reading, ó fún mi ní abẹ́rẹ́ kan látọ̀dọ̀ ẹ̀mí mímọ́. it injected something into me Abẹ́rẹ́ from the yẹn Holy ni pé Spirit má yẹsẹ̀ nínú òtítọ́ o. Gbogbo that dé don't máa deviate sọ from máa this sọ truth. ṣá máa sọ. Continue saying it. Kí ló ṣẹlẹ̀ Continue ni pé proclaiming it. wọ́n What ẹ̀ happened ti máa was, rí bẹ́ẹ̀. You might have been seeing it. Pépà kan ṣàlàyé pé òun ti wádìí lọ́wọ́ àwọn tí ó There was a fàwọ́ particular paper pé that kò tí ì sóòótọ́ ń bẹ̀. he had examined it from the Jehovah Witnesses, but Màá he said kódà tó bá to yá establish màá the máa truth. monitor website wọn torí tó bá yá wọn á gbé Then ibẹ̀ tó bá later, ti dé òótọ́. Wọ́n ní Jehovah We'll be Witness monitoring their website. wọ́n ṣe àwọn àtúnṣe kan lọ́wọ́. That the Jehovah Witnesses were amending some things. Mẹ́ta ni wọ́n kọ. Now, Ìkan nínú rẹ̀ one of it is wọ́n ní wọ́n ti ṣe ìpàdé they were held a the meeting. Council of Elders Worldwide Okay. pé Held the meeting of Council of káwọn ìjọ Elders foríjì wọn. that the church should forgive Pé them. ẹ̀kọ́ yẹn ò fẹsẹ̀ múlẹ̀ pé ká That má the gbẹ̀jẹ̀. doctrine Sọ is pé not láti àkókò established. yìí pé àwọn tí aráalé wọn ti kú láì gbẹ̀jẹ̀. That they Kan fi should ìfẹ́ not dáríjì take wọn. blood transfusion. That they should Sọ just pé kí wọ́n forgive máa them. gbẹ̀jẹ̀ For lọ. those that have stood on that doctrine, that they Èkejì should be doing it now. The pé second one, pé kò sí òótọ́ kan bẹ́ẹ̀ pé that there is no Jésù truth, ti dé ní 1914 nínú ẹ̀mí. that Jesus has come in the year 1914 in the Mo spirit. jókòó ti lálẹ́ àná mo kà dáadáa. I read it very well Wọ́n yesterday. ní ẹsẹ̀ tí wọ́n lò pé That the verse they used, generation tán fi túmọ̀ pé 1914 they use pé kò sí one generation to the ìfẹsẹ̀múlẹ̀ kan other, bí alára. that it has not yet been Wọ́n ṣàlàyé established. They lẹ́kùnrẹ́rẹ́ explained it, ẹ̀fẹ́kọ̀ wọn they ti rí gẹ́lẹ́ lẹ́nu wọn expatiated ti it ṣàlàyé. in detail. Ìkẹta The third one, wọ́n ní àwọn àyípadà á máa ṣẹlẹ̀ o. that there Ìkẹta will be wọ́n amendments, sọ lórí adjustments all over. ìlànà discipline mi ò ní sọ yẹn lẹ́yìn That lẹ́kùnrẹ́rẹ́. the procedures Ó- of discipline. mo máa fẹ́ wádìí nǹkan I like to examine things. bẹ́ẹ̀ ni mo ka pépà Then I the read cable paper. news online Cable News Online ó wá gbé jáde. brought it out. Òun náà wá ṣe investigative journalism. Ó wá There lóun was lọ an bá investigative journalism àwọn there. Jehovah Witnesses ní bí ọ̀nà bíi mẹ́ta. Àwọn yẹn sì lè sẹ́ kán máì tí ì mọ̀ torí wọ́n kọ́ síbẹ̀ Those pé people may kan still ka- deny it kan because ka they lẹ́tà are yet yẹn to know that they should láàrin read that gbogbo letter. àwọn In the ọmọ presence Jèhófà tó bá ti gba of ìrìbọmi. all Jehovah Witnesses that have been baptized. Pépà yẹn wá ní
àwọn Jehovah Witnesses bíi ìsọ̀bí mẹ́ta tó ń wádìí About lọ́wọ́ wọn ní 3 Nàìjíríà categories wọ́n náà ní kò sí òótọ́ kankan that bẹ́ẹ̀. there was no truth in kódà it. wọ́n tiẹ̀ tún sọ fún pé They even said iṣẹ́ àwọn àpótólì orí kẹẹ̀ẹ́dógún that Acts of ẹ má Apostles jẹ ẹ̀jẹ̀ 15 that they ẹ should má not jẹ ohun eat ìlọ́lọ́run blood, pa orí ẹ̀ anything làwọn wà. strangled, that they are still on it. Jacob ṣe ẹ ti That rántí is the ẹni doctrine ò of ní ṣàlàyé yẹn Jacob lónìí kí ló gún mi lábẹ́rẹ́ níbẹ̀ ni or pé Jude or James rather. mú táwọn tó nígboro ẹ̀ máa tó wọ́n ń gbọ́ o They were listening. kí ni mo ní wọ́n ṣe òtítọ́ bíbélì ẹ̀ jẹ́ ká máa sọ ṣá. Let's continue to say the Tòló truth pẹ́sẹ̀ of the ìgbà tí mo Bible. ń sọ létí ìyàwó mi When I was saying it to Oníṣẹ́ wọn sọ pé Jésù the ti lé ní hearing of my wife, mo ní ẹ̀kọ́ tó gbàgbóró nígbà tá I ẹ̀jẹ̀ said gba Jésù nìyẹn bóyá the doctrine bóyá mo ní bóyá kò that dé was tí all over when mo ní we bóyá kò first dé tí ìran received ti yín Jesus. ń tá à ń bá pàdé Maybe you ni didn't pé hear it. Jésù What ti we dé nínú ẹ̀mí nínú that ẹ̀sìn Jesus kẹ́ni has come kódà in the spirit. wọ́n tó calculate ẹ̀ nígbà tó They sọ pé calculated it 1975 ní ayé máa parẹ́ in the wọ́n ń gbé ká nígbà yẹn the one we perished in 1975 and they àwa tó proclaimed gbàgbọ́ ń gbà yẹn àwọn ọmọ náà kan the sọ pé information ẹ̀kọ́ ajérí that àwa kan ló ń sọ the pé kò sí doctrine of nǹkan tó Jehovah wà Witness bẹ́ẹ̀ that ayé ò parẹ́. we were one of those that were saying that there Àwọn kan- was no truth in it. àwọn kan sọ And some people were saying ó yẹ kéèyàn múra dáadáa o that we should Kìnní- get prepared. kíní kan máa ṣẹlẹ̀ ní 1975 Something will happen in 1975. mo ní kò sí kankan tó I wá said there was nothing in it. sí kankan tó wá ṣẹlẹ̀ ní There was nothing. 1975 Nothing will happen. mo ní mi ò ní ká má múra o. I'm Àmúra not saying you shouldn't prepare yourself. Bọ́lọ̀ bá fẹ́ ṣe kankan náà There is 1975 God gan ó máa torí wants to do tajé ni kó má something. ṣe kankan ó dàbí sakọ ìgbàlà Just like that woman, Shako Igbala. ṣe mọ̀ pé Jésù tiẹ̀ fẹ́ dé Jésù tiẹ̀ dé Our own Jesus ayé wanted tiẹ̀ to come, parẹ́ and our own Jesus actually came. ó kó gbogbo And ìjọ lọ our wọ́n lọ life gbénú gbó ended. lọ́nà Ìbàdàn Then he made the Ó ti entire rán congregation ó ti to go rán gáàsì astray. àbúrò ìyàwó ọ̀dọ́ àgùntàn ẹni tó jẹ́ pé ibi tó ti lọ gba agbára àwọn ìdí nǹkan kan náà fi ṣàgbára Where he fún sódà went èrò a máa jà bẹ́ẹ̀ for power, ìdín so èrò that dẹ̀ ń jà bẹ́ẹ̀ people ìdín will come en masse títí dìín á fi jẹ́. until we'll be eaten up by what? so abẹ́rẹ́ tí mo rí bá ń bẹ̀ nìyẹn. And this is what injected me. nǹkan tí mo ń mú jáde bẹ̀ What ni I wípé was trying to bring out is ìjọ ò lè bàjẹ́ that the church can never kí mo ní kò lè ṣe destroyed or be corrupted. kí gbogbo ìjọ wa wú ká dé bàjẹ́ And kò lè for ṣe the whole congregation ìyẹn to ni be mo fẹ́ corrupted, correct that is Torí what I nínú want ìtumọ̀ to correct tí a máa ń because of the meaning that we òwe shall yìí give it, pé give ìgbà this tó bá yá parable. That when the time ìbàjẹ́ á comes, káàkiri gbogbo ìjọ the kò rí bẹ́ẹ̀ corruption will abound. tó bá rí It's not bẹ́ẹ̀ so. If a it jẹ́ is pé so, ikú Jésù já sí. it means that the death of Jesus is in vain. so a jẹ́ kó máa tako It means that to màmá be àkàlàyé contrary ẹ̀rọ á tako to be contrary ọkàn Jésù to nínú the òwe mindset òwe of tó pa yìí Jesus on the parables ọkàn ẹ̀ ni that pé he said. iṣẹ́ tí His ìrere mind máa ṣe was nínú ènìyàn the àti work that nínú the ayé gospel will do in the títí life ọjọ́ of man and in the ìkórè. world till the time of Ọkàn rẹ̀ harvest. nìyẹn. That is his so mindset. ìbàjẹ́ máa wà There will be Tímótì corruption. Orí Second kẹta. Timothy chapter 3. ẹsẹ̀ ìkíní. Second Timothy. ṣùgbọ́n èyí ni kí o mọ̀ yes pé ní ìkẹyìn ọjọ́ ìgbẹ̀wò yóò dé. But understand this, that in the last days will come certain perilous times of great stress and trouble, hard to deal with and hard to bear. nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ hard to do what. To deal with and hard to bear. síbẹ̀síbẹ̀ kò lè wó ìjọ o. Nevertheless, it can never Bíbélì destroy lẹ́ńkà. the church Yes. or crush it. nítorí àwọn èèyàn yóò jẹ́ olùfẹ́ sí ara wọn. For people will be lovers of self and utterly self-centered, olùfẹ́ owó lovers of money, afọ́n and aroused by an inordinate greedy desire for wealth, agbára proud and arrogant and contemptuous boasters. aṣàìgbọràn sí òbí. They will be abusive, kì í ṣe inú ayé nìkan ni o á disobedient to wọnú ìjọ parents. o. It will enter into the church. ẹ rí i pé àwọn ìwà wọ̀nyí ń wọnú àwọn This kan nínú ìjọ. behavior, ṣùgbọ́n kò lè attitude gbogbo ìjọ ò lè is- dàbẹ́. Are entering into the people's lives in the church, but not the Bíbélì whole Bíbélì members of the church. Yes. aláìlọ́pẹ́ bẹ́ẹ̀ni ẹ rí i pé àwọn èèyàn wà
tí àwọn mórí táwọn lè tó padà ungrateful. bíbélì là ń kà gbogbo táǹkà yìí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. All what we are reading is starting and will continue to happen. aláìmọ́, Unholy. aláìnífẹ̀ẹ́, aláìlè dáríjì ni. They will be without ìyẹn natural human ìyẹn alẹ́ tó máa affection. wà ọkàn èèyàn ń le àti dáríjì ń nira báyìí ní kẹ́yìn Very ọjọ́ hard yìí a to máa forgive tẹ̀síwájú. people. It will still continue like that. abanijẹ́, àbí ìyẹn ò í ṣẹlẹ̀ ìyẹn tiẹ̀ ti wá pọ̀ báyìí lórí Like that. íńtánẹ́ẹ̀tì wọ́n á dédé gbé ẹ sí nǹkan tó ṣe Even wọ́n lè gbé fọ́tò ẹ gan abounds in the tó ṣe internet. kan They gbé will fọ́tò slander onífọ́tò you, kan bọ́ọ̀gì ẹ kan sọ bringing tí ò ṣẹlẹ̀ images, ìyẹn ti wà. pictures that is not real. máa kà á aláìlè kóra wọn níjàánu. bẹ́ẹ̀ ni. Intemperate and Ẹ bọ́ loose tẹ̀sẹ̀ in kẹsàn-án, morals and nǹkan conduct, yes. uncontrolled. ṣùgbọ́n wọn kì yóò lọ síwájú jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ni bàbá Paul ní bọ́n ṣe ń ṣe bí ẹsẹ̀ kẹjọ ẹsẹ̀ kẹsàn ẹsẹ̀ kẹjọ ẹsẹ̀ kẹsàn. gẹ́gẹ́ bí Jánésì àti Jánésì Jámbérì àti Now, Jámbérì. just as Jannes and Jambres ti kọjú ìjà sí Mósè. were bẹ́ẹ̀ni hostile to and resisted àwọn Moses, kan dìde wọn máa gbógun some people will rise up and resist it ẹ máa too. wò bólẹ̀ tí ní Jánésì àti Jámbésì That's ilẹ̀ where you Egypt see nìyẹn Jannes and Jambres ilẹ̀ Egypt that nìyẹn was in the nígbà land kan of fẹ́ kó Egypt. Sẹ́lì jáde when the tí Israelites àwọn were kan dìde to be taken Àwọn out, pé some people wọ́n arose. dáná ọ̀pá sílẹ̀ ó They lè stood jò up. àwọn tó ń dìde nígbà yẹn Moses tó ń dìde pé spread forth ìkan ni his wá rod, àwọn ni Paul became rí pa. serpents, and some people rose up and said no. wọn ò ní tẹ̀síwájú They will ṣàkóso not ó níbi tí progress. wọ́n dé tí agbára Jánésì àti Jámbésì tó They ṣe got to a kéde point where àbí kò dópin they could not wọ́n débi move àwọn forward kan táwọn ò lè again ṣe nǹkan tí Mósè tán wò. because the Bẹ́ẹ̀ enemies náà could not ni do what àwọn what ẹlẹ́kọ̀ọ́ Moses èṣù did. àwọn ẹlẹ́kọ̀ọ́ Likewise, ẹ̀mí those èṣù with wọ́n á demonic débi tí doctrines, agbára wọn máa ṣe they kéde. will get to a point where they will not be able to go ó ní further. wọn ò ní Their tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ power will end. They will Títí not be wèrè able wọn yóò fi fara to go hàn. further wèrè wọn yóò ṣe kéde. until their insanity is revealed. nítorí wèrè wọn yóò The farahàn fún foolishness. gbogbo gbogbo ènìyàn. Because ènìyàn their á rí pé wèrè rẹ foolishness o. will be revealed gẹ́gẹ́ bí to tí wọ́n every ti man, yọrí sí. ẹ̀rí pé ìbàjẹ́ òun which pọ̀ is sí báyìí the outcome. bóyá ẹ̀ tí ì rí pé márèèjì ti wà láàrin You can ajá àti see, ènìyàn. Uh, ó wà lórí WhatsApp there is a marriage between wọ́n ń fẹ̀dí ẹ̀ sí mi. a dog and obìnrin a woman. jókòó ajá ọkọ The- ẹ̀ náà dẹ̀ jókòó wọ́n wọ gáùn fún wọn. àwọn A èèyàn dẹ̀ woman débẹ̀ sat down wọ́n dẹ̀ together ṣe with her márèèjì dog wọn. as her husband, and they took pictures. They put on wedding garments. àbí wèrè kan nìyẹn. Is that not foolishness? wọ́n tún sẹ́ẹ̀dì kan sí mi. Another one was sent ẹ̀gbọ́n to me. àtàbúrò ọmọ ìyá kan bàbá kan ìyá kan ló bí wọn àwọn méjèèjì Both bẹ́ẹ̀ wọ́n kì í siblings, ṣe ara wọn bẹ́ẹ̀ wọ́n dẹ̀ They ṣe kissed márèèjì wọn themselves ní. and they got married to each other. ọmọ ìyá kan ṣoṣo Siblings ọkùnrin of the same ọkọ parents. obìnrin ìyàwó yèyé kan ọmú The kan ni wọ́n jọjọ mú. the same mother of and the they same mother. celebrate ìgbéyàwó wọn And their ní. marriage was celebrated. ó ti dé ìkùlé tán bẹ́ẹ̀. It's coming àbí kò nearer tí ì dé now. bẹ́ẹ̀ tán. Coming nearer. 9. even if you are too careless tó bá wà too careless before you know it Tí o bá àwọn ọmọ ṣọ́ra. yẹn àwọn máa máa bára sùn nílé rẹ̀. Your children might involve in illicit affair without your knowledge. pẹ̀lú fídíò tán wò kíní tán gbé With sọ́wọ́ yìí pẹ̀lú ẹ̀rọ ọwọ́ wọn yìí tí ẹni kan máa fi ṣeré tán because fi of ṣeré those yìí things, tán bá wo phonography film débi tó because lágbára of those things practical ló that, kù. that are available on their set, their Android phones they have in their hands. àwọn àánú pákó We are in the former church. àwọn ọmọ ilé kan wà lẹ́bàá ilé wa wọ́n wá And our wọ́n ti children school wá. beside our house, tó they bá came from ṣọ́ọ̀ṣì wa school. wọ́n wá ń wo fíìmù yẹn They were watching obìnrin wà lára àwọn student form náà wà wá. pornographic film. ìgbà tó débi practical They were tí wọ́n female. bóra wọn mọ́lẹ̀ Then gbẹ̀là gbọ́ gbé during the practical aspect, then they gbẹ̀là gbọ́ gbé took hold of the yẹn wá ń obìnrin yẹn fẹ́ sábà one máa another. sálọ àmọ̀ bọ́n ṣe wá bóyá wọ́n ṣe bóyá wọn ò ṣe ajá wa ń gbọ́ That gbé lady, Ẹ kí that ló wá dé girl bẹ́ẹ̀? was about to run away, and she was shouting. ìgbà tí ó lè wẹ̀ kí ló wá sódò ṣe. When she couldn't do it, why kí ló wá wo should fíìmù fún she ẹni bá ti come wo to watch fíìmù film? ó ní Anybody nǹkan ṣe àbí kò ní who nǹkan watches ṣe. film
must definitely to have an impact. That corruption ìyẹn lẹ fi abound. rí òyìnbó Going in gbòfin the kalẹ̀ world. wọn ì jẹ́ kó bó ti wù kó jẹ́ pé wọ́n ló bí wọn wọn ì jẹ́ kọ́mọ ìyá méjì tó bá ti jókòrin àti obìnrin sùn sí yàrá kan. The white people don't allow such to happen, especially if they are débi pé siblings, kọ́sìn to sleep in the same room. ìyẹn tiẹ̀ ìyẹn easy àjò kọ́sìn nǹkan ọmọ òǹkù Not kan to talk about ẹ kó wọn sí yàrá kan wọ́n ń being sùn pọ̀. cousins Before you know to it, each other or one another. ẹ ti bímọ fúnra yín o ọmọ àǹtí ẹ ti bí àti ọmọ Before rẹ you know it, tó bá gbélé before they you would know have it impregnated themselves wọ́n ti má rí and lábẹ́ òrùlé ẹ̀ o. get kids. tó ìbàjẹ́ ń tẹ̀síwájú á máa The tẹ̀síwájú corruption tá a máa rí. Going further and ẹsẹ̀ to continue to orí ẹsẹ̀ move further. kẹtàlá ẹsẹ̀ kẹtàlá. ṣùgbọ́n àwọn ènìyàn búburú àti àwọn ẹlẹ́tàn yóò máa gbilẹ̀ síwájú sí i. àbẹ́ẹ̀rí kí náà máa ṣe. wọ́n máa gbilẹ̀ síwájú sí i. bẹ́ẹ̀ kì í ṣe pé ó máa borí ìjọ. Not that it will overcome the church. wọ́n á máa gbilẹ̀ sí i. They will Wọ́n máa continue to tàn ní abound. Eo, wọ́n ó máa tan ni jẹ. wọ́n á máa tan ni They jẹ. will a ó sì be máa tàn deceiving. wọ́n jẹ. kí náà máa ṣe and fáwọn náà. They too Máa will tàn be wọ́n jẹ. deceived. orí kẹrin Timothy kejì Second Timothy ẹsẹ̀ chapter 4, ìkẹta sí ìkarùn. verses 3 to 5. nítorí pé ìgbà yóò dé For the time is coming tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tí ó yè kooro. when people will not tolerate and just sound and wholesome instruction, ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ ẹni tí etí ń rìn. but having ears itching for something pleasing and gratifying. wọ́n lọ kó olùkọ́ jọ fún ara wọn They nínú will gather ìfẹ́kùfẹ́ ara wọn. themselves etí one rìn teacher yẹn after nǹkan tó ń another. dùn mọ́ ni sẹ́mo pé téèyàn bá ń fi Something nǹkan that is rotí pleasing tó bá ṣọ́ra and wà bá gratifying. dúrọ̀mù ẹ jẹ́ torí ó máa dùn ni. Something Ó that is máa dùn ni. pleasing So and gratifying. àwọn ẹ̀kọ́ tó dùn mọ́ ni The láti things that gbọ́ are pleasing, ni a máa tẹ̀síwájú gratifying. wọn a máa yí That- ẹ̀kọ́ padà. Church will continue Bíbélì lè and kà. then they will change the doctrine. You are ready. ṣùgbọ́n máa ṣe pẹ̀lẹ́ nínú ohun gbogbo. Bẹ́ẹ̀ so àwọn they can't listen to very sound doctrine yẹn wà títí Jésù àfìdé yẹn á máa. Until Jesus comes, it will ẹ continue. má gbàgbé bàbá wa Pétérù Don't gan forget tiẹ̀ our ké father gbé Peter tiẹ̀ lágbára ó ní even bí shouted. ó ní olùkọ́ni èké wà Said our láàrin wọn false ní ọjọ́ teachers, ọ̀nì among Bẹ́ẹ̀ni, them wòlíì èké wà ń jọ in that days, olùkọ́ni èké yóò dìde láàrin in yìí those ó days, sọ ìwà he wọn said that kódà bí false ẹni teachers jẹ́gun will bí ẹni sọ arise. àyájọ́ bí Pétérù ṣe sọ̀rọ̀ kò sólùkọ́ni kan There tàbí is no àpọ́sítélì teacher kan or one tí or ò kìlọ̀ one lórí ẹ̀ apostle. bàbá Paul ké púpọ̀ wọ́n sì Kódà- jẹ́ That Paul shouted. ó ní ká má darapọ̀ mọ́ wọn tí a bá He rí said we should not Kakó lè identify sọ. with them. We Kakó lè should not mingle with them ká má bàa kó bá wa. so that they will not. bí ẹni ṣépè ni Just bí like Júdà ṣe sọ̀rọ̀ lé wọn lórí cursing, bí the ẹni way ṣépè he talked, ó pè wọ́n ní on it. He ikú called tí ò them ní alárìnkiri. that they are wandering stars. ó ṣàlàyé o àwọn tí Explained àwọn tí ń ṣàròyé ó ní wọn á parun pátápátá. That they will be utterly destroyed. bàbá Jòhánù tiẹ̀ ní Our Father John ẹ said má sọ iṣẹ́ tí àwa ti ṣe nù that don't tí ẹ bá ti rẹ́ni let tó the mú work we ẹ̀kọ́ done wá get ẹ lost. má jẹ́ kí iṣẹ́ wa bàjẹ́ Don't let it be destroyed. ẹ má bá wọn jẹun ẹ má tiẹ̀ Don't ẹ má tú eat wọn with them. ẹ má tú wọn kó dàbọ̀. Don't even Ẹ rí bid pé- them farewell. ìgbà tí Jésù jókòó sínú ògo When Jesus tó máa is ránṣẹ́ sitting sí in the glory ìjọ and àní how ká to ti lo send àkókò lé lórí nígbà message tá a to ṣe the kọ́ church, méjì ẹ rí i pé ìgbà and tó see that bójú wọlẹ̀ tó on wo ìjọ looking down méje and looked at tó wà the 7 ní churches Asia in nígbà yẹn Asia at that time. ìjọ méjèèje yẹn These wọ́n ní 7 tọ́kì ló churches, wà ó jẹ́ ká mọ̀ yín pé eléyìí ni mo rí sí ọ that this is ẹ̀kọ́ what I have Bálámù the teaching, the doctrine of Balaam ẹ̀kọ́ Nikolantani and that of Nicolaitans wà láàrin ìjọ ṣùgbọ́n ẹ rí i pé nípa were in gbogbo the àwọn church. ìbàjẹ́ yẹn But ìjọ you dúró see àbí that òdúró despite this láàrin ìjọ corruption, kọ̀ọ̀kan the church a ní àwọn kan wà still láàrin stands. yín àwọn kan wà láàrin yín There are ẹ̀wù some people méjèèje in your midst. títí Just dé ìjọ Laodikia examine the 7 churches nìkankan nìkankan to even to ẹ rí i Laodicea pé church ìjọ dúró one by one. kí mo ní ìjọ Church ṣe still stands. kí mo ní ìjọ ṣe The church still so stands. nǹkan tí mo fẹ́ correct kò ju kékeré pé What I want to correct is kò just sí little. kì í ṣe èròǹgbà Jésù It's not wípé the mindset of Jesus ìbàjẹ́ á wá borí ìjọ tá a that bá ìjọ jẹ́ corruption òun will overthrow the church. kò sí nínú to ọkàn corrupt Jésù it. bẹ́ẹ̀ o It's èmi never yóò kọ́ in the mindset of Jesus. I ẹnu will build ọ̀nà my kókó church. ní ṣe kẹ́nẹ̀. And the gates of hell màá will wá not tẹ̀síwájú overcome. láti wá fi ẹsẹ̀ bíbélì tí
wípé That will Jésù continue to mẹ́rin support pé it with ìjọ ló people máa gospel. wọnú ayé lọ That tó máa the bá church tó will máa enter sọ into the ìbàjẹ́ á world. máa gbòòrò ṣùgbọ́n ìjọ á So máa ti ẹsẹ̀ corruption wọnú ayé. will abound, yet the church Fẹ́ fẹsẹ̀ bíbélì will yẹn mo fẹ́ correct enter o. into the world. That's Ẹ what I want forí to jì mí correct. o torí mo ti sọ bẹ́ẹ̀ rí pé I've said it before. pẹ̀lú àwọn ẹsẹ̀ tí mo kó jọ lẹ́ẹ̀kan yẹn pé ṣe ni Bible yeast verses máa yí gbọ́ lọ that ṣùgbọ́n yeast will mix with the church, mo tàdúrà àgbà but I prayed. mo tún bíbélì kà I read the Bible ìmọ̀lẹ̀ wa tàn again. sí mi lọ́kàn yìí pé Then kí ni máa there was jẹ́ ní Jésù ní illumination in my ayé heart. What will be the gain of ẹ̀ ní Jesus? ṣàṣedà. May you not work labor in Bí vain. iṣẹ́ ìgbàlá ṣe ń yé mi sí ó tẹ̀ wá tó kalẹ̀ pé continue to kí understand ni the work of Jésù ń ṣe salvation. lórí àlùfáà lókè What is Jesus doing tí at the ìbàjẹ́ á fi wó ìjọ mọ́lẹ̀ above? That kí ló ń ṣe corruption lórí will now ìtẹ́ crush or lókè destroy ajẹ́pẹ́ṣẹ́ them. ẹ̀já What is he sásán doing up there? iṣẹ́ It means ìràpadà that tó he dẹ̀ has ṣe ni labored pé today. The work of eléyìí ò redemption ní he did bàjẹ́ is that this one Mo ní because kò ní will ṣe. not be láti ń pè corrupted. ní Ọlọ́run tòkè That's sílẹ̀ why it's called the ó God fẹ̀mí of mímọ́ the heavens jókòó and tì the wá earth. òun gan lọ jókòó And lórí God, òkè and he too ó is jókòó up lọ́wọ́ there ọ̀tún Ọlọ́run sitting at the right hand of ojú God. mímọ́ ló fi ń wò wá He is looking at us with holy eyes, ojú mímọ́ yẹn ló fi ń wọlẹ̀ and he's ó dẹ̀ looking rìn ẹ̀mí mímọ́ down kẹ́mi mímọ́ máa bá and ṣẹlẹ̀ sending the Holy Spirit to help. ẹ rí i pé òun gan dìde lórí ìtẹ́ I too stood Jòhánù up, said ìgbà yẹn John, persecution ń lọ lọ́wọ́ there was persecution mo fẹ́ràn on ọ̀sùnjọ́ mi earth. I tó wà want to láyé send you to my church, kọ̀wé sí in the world. Éfésù Right kọ̀wé to sí Símnà Ephesus, kọ̀wé sí Philadelphia bá mi kọ̀wé sí wọn. Philadelphia, mo ti ṣẹ̀kọ́ right yẹn padà there. lọ́wọ́ ẹ rí i pé I've ìlú kankan got to ló do ní that. wàhálà tiẹ̀ that kí ni mo pè each é of these cities, Eo. each of these cities ó dé ṣe have jẹ́ its own pé àwọn peculiar nǹkan tó ń problem. ṣẹlẹ̀ ní ìgboro wọ́n ń wọnú ìjọ That- kankan Things that are happening in the town is entering into the church. ìbàjẹ́ ìgboro òrìṣà The ìgboro corruption ó of ń the wọ- church, kódà the state idolatry of the world, state entering into the religion church. state idolatry ó ń try láti influence ìjọ ìfẹ́ kó fi ayé ìgboro ó ń try láti influence ìjọ síbẹ̀. ìjọ dúró All these things are influencing the church. Yes, ìjọ the dúró church says them. so ẹ jẹ́ kó kalẹ̀ Let it be settled. ìbàjẹ́ ò lè borí ìjọ o. Corruption can never overtake the church. so tí ó bá jẹ́ pé ojú yẹn ni gbogbo wa fi ń wò tẹ́lẹ̀ ẹ If forí jì we mí are looking ìbàjẹ́ ò ní borí ìjọ o. at it in Sọ that bẹ́ẹ̀ jáde fúnra dimension rẹ̀. before, then let's change our ìwọ náà mindset. wàá sọ fúnra rẹ̀ Corruption ìbàjẹ́ ò ní will not borí mi o. overcome the church, and corruption will not overcome me, to not overtake my life. Ọlọ́run ràn mí lọ́wọ́ bí ò ní Lord sí lára help àwọn me. tí ìbàjẹ́ máa I mú nínú will ìjọ not o. be part of them. So, ìbàjẹ́ máa má wọn kan o Corruption ṣùgbọ́n will Ọlọ́run ní jẹ́ overtake. kí n sí lára àwọn tí ìbàjẹ́ máa mú So nínú ìjọ. corruption will be overtaking some people, but I will not be among them. Jésù Olúwa wa. Jesus name our Lord. Ẹ jẹ́ kí n wo apá kejì yìí mo wá ní kókó bíi mẹ́ta tí màá fẹnu kàn bí mélòó kan ká tó máa lọlé. One, ìyẹn mo sọ pé ibi ò tí ì borí ìbàjẹ́ kò tí ì borí ìjọ rí. Kókó Corruption àkọ́kọ́ has never tí mo overcome ní ká wò nú ẹ̀kọ́ Jésù. overcome the church before. Torí Jésù ti The ṣe first ẹ̀kọ́ one, tó balance. because Jesus has already. So tí a bá kàn fẹ́ ronú bí ènìyàn lòdì, kéèyàn So máa if you want kọlu to- ẹ̀kọ́ kó má kọlu Jésù olùgbàlà. Think Jésù pe ìjọ ní nǹkan méjì ńlá. humanly. Ìkíní, the church is salt. Iyọ̀. The church is salt. Iyọ̀ máa ń tọ́jú nǹkan. Ó máa ń dáàbò bo nǹkan kó má It bàa protects kẹ̀. things so that it will not decay Mo ṣáà or from corruption. mo máa ń wo àwọn obìnrin láti kékeré ṣe tí mo tún ní pọ̀pọ̀ yìí. Tó bá tẹ́ bá ti bàtà tẹ́ bá ti I sáré lọ observe ata women, sẹ́nilé aláta. And Tẹ́ ẹ̀ most tí ì ṣe especially tán. when I have Tẹ́ ẹ̀ tí ì ṣe a tán wife. láti se ọbẹ̀ ata yẹn. when you are not ready to Kí lẹ máa ń ṣe sábà prepare yẹn ẹ̀yin your obìnrin? stew. Èèwò. What is done to preserve Tí ẹ that bá dédé rẹran dé, pepper tí ẹ is to tí put ní salt. táìmù tẹ fẹ́ fi bọ̀, kí lẹ máa ṣe sẹ́ran yẹn? Whenever you have Ìdí wo lẹ fi fi yọ̀ sí kí lè rò ọkàn yín? you preserve Kó lè that dùn meat, àbí? you preserve it Ew. by putting salt Èèwò. so that it will not decay or corrupt. Nǹkan tí Ọlọ́run wá gbé wa kalẹ̀ sí tó jẹ́ ìjọ nínú ayé nìyẹn. That Pé- is what Ọ̀yá church is ẹ all bọ́ about. síbẹ̀. Má That's jẹ́ why ó it sets up the bàjẹ́. church
so that, I má mean, jẹ́ the word, kékeré so ní that ìbàjẹ́ ò lọ ọbẹ̀ má jẹ́ ó bàjẹ́ o. you have to go there so that orúkọ rẹ people will nìyẹn not kí be lorúkọ rẹ destroyed. o. So your name Nǹkan now sọ wá ní ayé is mi. don't let it be decayed or corrupted. That is our name in the world. olúwa ràn mí lọ́wọ́. Lord help me. orúkọ tó o pè mí jẹ́ kí n The jẹ́ bẹ́ẹ̀ name ní you have ayé. called me, let it be, jẹ́ kí n jẹ́ bẹ́ẹ̀ let it nínú be ilé. so for me in my home, jẹ́ kí n jẹ́ bẹ́ẹ̀ láàrin àwùjọ. in the jẹ́ kí n jẹ́ society, bẹ́ẹ̀ ní àdúgbò. in my street. nǹkan tó o sọ mí nìyẹn. The gẹ́gẹ́ bí name you ìjọ called tó o pè me wá as the nìyẹn. church. That is what you have called us as the church. ní orúkọ Jésù olúwa wa ní agbára. tó ipò tí a gbé ìjọ sí ni pé Position that church is put kó dáàbò bo ọmọ ènìyàn. so that it will protect, preserve man. mankind máa ka òyìnbó rẹ̀ correct mi ń túmọ̀ láti túmọ̀ rẹ̀ lédè ara mi ni ẹ̀hún mi mo ṣàkọ́ láti dáàbò bo ọmọ ènìyàn. To protect mankind kúrò nínú ìbàjẹ́ from àti rottenness ìparun. and destruction. Iṣẹ́ tí Ọlọ́run gbé wa kalẹ̀ fún ìyẹn ni pé agbára kan What we wà are set up for, agbára kan wà there is nínú ìjọ apa- there is tó a máa ń kind ṣe of lòdì sí pé kí nǹkan element tẹ̀. in the salt that is contrary to something being Agbára rotten. kan wà that is force against behind rottenness. The church is a force against what? Rottenness. We are there. Bí iyọ̀ ṣe dúró, Just as kì í rí the rapture as salt, ogun ló máa jà, kí mo ló máa ṣe? it will It's find. inherent in salt. Bẹ́ẹ̀ ni nǹkan tá a gbé sínú wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì Just like ó wà níbẹ̀. what A is force put that in will us. fight against corruption. Àwọn agbára tí yóò bá ìwà ìbàjẹ́ jà. Òun ni Jésù sọ pé tí iyọ̀ bá ti sọ. So, but that's why Jesus Adùn said, rẹ̀. if salt Kí ni ọ̀tẹ̀ máa loses ṣe? its saltiness, Tí ò then it lágbára will àti become gbógun trampled. tí When lórúkọ it doesn't Jésù have àní any tètè force mọ́lẹ̀ o. again to wage So, war against Iyọ̀ tó bá ti rottenness. sọ agbára anú So ẹ̀yẹn if salt loses its wọn ò ní taste lò ó. or saltiness, sórí it will not be títì used ni. again. It's no more useful. It will be thrown away. So agbára kan wà So tọ́lọ́run there ti is a pè force sínú ìjọ. That Òun lẹ fi máa rí that pé as put in the tẹ́ bá church, ti gba Jésù. that whenever we accept Àwọn ọmọ Jesus, náà kan máa ń pè ní holy some anger. children Ẹ̀mí kan máa of God dìde nínú ẹ̀ tó can bá call ti rí it holy ìbàjẹ́. anger. Ẹ̀mí kan that dìde lòdì sí pé no. Whenever Kò yẹ kó rí this bẹ́ẹ̀. spirit sees anything Ṣé mo parọ́? rottenness in your life, Ṣé mo parọ́? that spirit will rise Tẹ́ bá ti in you. àtakò ní. That this is contrary. It will Nínú always rẹ̀ be contrary to anything that is has to do with corrupt. corruption. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Ó tún ní adùn flavour. That Iṣẹ́ wa flavour. ni pé ká tún fi adùn sáyé. So Ká our fi adùn main sáyé. purpose is to Àwọn add ayé flavor tó to the dógùn word. ká tún fadùn sí. To add flavor to the word that is already Ká fadùn rotten. sí. To add flavor. Ẹ̀yin náà Seasoning. torí àwọn kan wà báyìí tó jẹ́ pé taste land yín ti sóò bàjẹ́ tó jẹ́ pé ẹ ti fi so yọ̀ kọ́ra. Ẹ máa bẹ̀ lọ ẹ máa tírèènì ẹ lọ rí tírèènì ẹ o. Spoiled. So you have to train yourself. Mo yàbàrà ní o. It's just a vibration. Kò lè pa yín tírèènì It ẹ. can't kill you. Train yourself. Ọ̀pọ̀lọpọ̀ iyọ̀ mẹ́díkálì Too much kò of ṣe salt nǹkan kan fún. has nothing useful Wọ́n fi kọ́ wa wípé in your bí body. ẹ ṣe jẹ iyọ̀ lẹ ṣe máa yà. Just as you've eaten salt, Kì í dà you will jẹ́ pass it out. bẹ́ẹ̀ tó bá ti dénú will àgọ́ digest. ara rẹ̀ But on getting to tó bá your ti pé ó body ń yá step, a máa máa rẹ̀ later, gbóná. it will. Tó ni wọ́n ṣe máa ń Increase sọ your body fún yín tí temperature. pupa bá ń ga lọ sí tí wọ́n á ní That's why you are ẹ̀dín told yọ̀ yín kù. you should reduce your salt intake. So ẹ má jẹ́ kó dìgbà tí dókítà máa sọ yẹn fún ẹ. Don't get to the stage where doctors or people will tell you ẹ̀dín that. magi yín kù o. Reduce your seasoning intake. Wọ́n ń ṣiṣẹ́ níbí lọ́jọ́ kan mo yàbàrà. Somebody, Sọ pé mo some yàbàrà. people were working Àwọn ọmọ here. Ọlọ́run ẹ̀wà tán ṣe tán fẹ́ fún yín. The Mo beans, kọ́kọ́ fẹ́ bá màmá jà màmá wá lóun I ti sọ wanted to fún wọn. fight mommy So wọ́n á before. fẹ́ gbẹ́ ẹ̀wà yẹn wọ́n bù So, wọ́n á ní They wọ́n were fẹ́ gbé fún dishing pásítọ̀ out the. kan gbé sínú beef. mọ́tò mi. Mo kọ́kọ́ béèrè pé ṣé ẹ fi magi sí. I asked them if Wọ́n ní they wọ́n put fi sí. Maggi Mo ní mi seasoning ò there. ní jẹ́. Maggi. I said I will not eat it. Wọ́n wò mí mo ní mi ò bínú mo ní mi ò ní. I said I will not eat it. Mi ò ní jẹ́ ni. I won't.
iyọ̀ díẹ̀ bí little odò salt. bí odò Even mi if ò it mind. is not delicious, I do not mind if it is tasteless. ìyàwó mi ṣe jollof rice láàárọ̀ mo ti ẹ̀ ń sọ kò My gbọ́ wife prepared jollof rice this morning. ó ti ṣe ó She has ṣe already àwọn iṣẹ́ prepared kan it. lọ́wọ́ mo ti bọ́ bẹ́ẹ̀ mo ti sáàfù ara mi. Got there, served myself. síwájú ara mi wá ń gé lọ mo ti máa jẹ́ tán I was about to finish pọ̀pọ̀ it. kò I gbọ́. called her. She didn't hear me. mo ní iyọ̀ ẹ fẹ́ kù díẹ̀ o. I said bẹ́ẹ̀ the kì í ṣe salt pé mo lọ gbé yọ̀ is kí n not bù sí o. enough. But I didn't put salt. mo jẹ́ I ate it like that torí ó ti mọ̀ pé òun lè dá kó bá dá yọ̀ sí. because Ó bá ti dá sí. she knows that if it Ọmọ is èdè tí mo máa ń lò. if it is salty. You know what I usually say? òróró iyọ̀ ìkàrà. I will start making jest of tí mọ̀mọ́ bá ti gbọ́ yẹn lẹ́nu the mi meal. á ti Once mọ̀ pé she wàhálà heard so that, torí then nígbà know tí that a wà something is lọ́mọdé amiss. àwọn alákàrà máa ń kiri wọ́n máa sọ pé When we were òróró young, iyọ̀ àkàrà máa ti ní mọ̀mọ́ the òróró big cake iyọ̀ sellers, ẹ̀wà. they usually so ẹ make lọ ẹ their adjust kò lè products pa known. yín ẹ adjust So please ẹ adjust torí ẹ ń dàgbà sí lójoojúmọ́ readjust ẹ fi your kó àwọn salt ọmọ yín láti lẹ̀ intake. níta bá fi Then kọ́ ọmọ train lọ́mọ máa up lò. your child. I've trained my Now. children like that. Kódà àwọn ọmọ mi Even my àfẹnibá children. wa lọ ṣe nígbà tó dé school. Unless maybe we see some of Ṣúgà them ò that sí lórí did tébù it when lè they rí. were in school. Wọn ò mọ ṣúgà á jẹ. They didn't Àfẹnibá know wa lọ to kẹ́gbẹ́ nílé consume ìwé òun mi ò sugar. mọ̀ yẹn. Except maybe Ṣùgbọ́n pé nínú ilé mi they wọn ò máa ń jẹ kò sí lára imitated kò sí lára their provision. meat. Tí mo ní It's kò not ṣe part of our provision bí at àmùkọ all. àmú. Even if we take pap, Wọ́n fẹ́ mu we just gàrí if they want to kúlíkúlí take àtẹ̀pà gàrí, ní àwọn it anìkan lọ rà is nígbà kúlíkúlí ìkàtẹ̀ kárakára. Kò sí and lára. So it's groundnut. not part of our menu. So tí mo bá po tíì fún wọn lónìí. If I prepare tea for Wọn ò ní them, bèrè ṣúgà they will wọn not láti even lẹ̀ ask wọ́n ò for bèrè. Tíì tí mò ń sugar. kó báyìí àjọ ń mú ni. The tea I'm Àjọ ń taking, mú ni wọ́n á ti débẹ̀ we wọ́n ti take gbé wọn á it ti together. gbà mí bá gbé sọ́fíìsì mi níbẹ̀ yẹn. Sometimes Kí mi tó jáde mo in lè my má office. rí mu àjọ ń mú ni torí láti ilẹ̀ àti ọjọ́ fi kọ́ra. So mo kàn sọ mo yàbàrà ní it's òpin just a digression. ẹ tètè tírèènì ara yín. Train up yourself. Ẹ má jẹ́ kó dìgbà tí dókítà á ní. Don't o ti wait fẹ́ till lọ o. you are O told. ti fẹ́ The lọ o. doctor will Àbí tell jẹ́ ló you fẹ́ that you dúró are dè. about to go. Má dúró dè yẹn o. Tètè fi kọ́ra Don't yẹn. wait for that. So train up Shout yourself. hallelujah. Hallelujah. Kí ló bá mi débẹ̀? Iyọ̀ máa ń fi adùn sí nǹkan. Salt usually add flavor to Kí ló máa ń something. ṣe? It adds flavor Ẹ to o, something. a gbé yín kalẹ̀, ayé yín á You are fi set adùn up, your nínú life ẹbí. will add flavor Ayé yín á fi adùn to sí your àdùn. family. It will Ẹ add gbọ́dọ̀ fi flavor. adùn sínú ìjọ. You must add flavor Kí mo to lẹ́ the gbọ́dọ̀ church. ṣe? Add flavor. Ibi tẹ́ ẹ bá ti gbà kọjá, Where ẹ gbọ́dọ̀ fi you adùn pass sí. by or Ẹ through, gbọ́dọ̀ fi adùn let sí. there be salt. Ẹ jẹ́ kí mi Add yàbàrà. flavor. Eléyìí dàbí ẹ̀rí. Kódà ṣe ni mo ń This one ìyàwó mo ń jó is ní padà mo like ń forí a balẹ̀. testimony. I was Ó kéré. dancing, Ṣùgbọ́n ó jọ mí lójú. worshiping God. It's very small, yes. Mo sì fẹ́ bí ìyá It Búkì is. pé ṣé ó béèrè orúkọ ọmọ yẹn mo rò pé ìyá Búkì ni ọmọ kan wọ́n rán wọn sí mi lọ́jọ́ Sunday. Ó wà The ní child báyìí was kì í sent ṣe to me. nǹkan tí mo lè pè sórí tébù tẹ́ rí ni o. Wọ́n kàn déédé gbé wá wọ́n ṣe wọ́n dẹkọréètì ẹ̀ wọ́n kọ̀wé mọ́ wọ́n tẹ̀ síbẹ̀ náà ni o kò ṣeé It fàyè. was printed Wọ́n á ní àwọn ọmọ mi kan student mi kan ló bòkun ẹ̀sìn that náà ní kan gbé fún some of my Fún mi. students, mo wá ṣí wọ́n ní 87 set. they are 87 sets. Wọ́n Ọmọ kọ̀wé bòkun yẹn ẹ̀sìn. mọ́ They pé kò rọrùn fọmọ Okay, iléèwé later. láti That- farabalẹ̀. it is not easy olùkọ́ni for students to be Tọ́lọ́run bá patient, rán ló except máa ń a ràn wọ́n teacher that lọ́wọ́ God said láti to them farabalẹ̀. Wọ́n ní that you usually are help one them of to them. be pé patient. That ayé yín daddy, ẹ̀kọ́ yín one ló of tú them, ayé wa ṣe. that your life, Wọ́n kọ̀wé and yẹn your ránmọ́ránmọ́. Ó wà doctrine, nígbà your teaching, restructured mo forí our balẹ̀ life. bẹ́ẹ̀. I worshipped God. Kí àwọn ọmọ kan tiẹ̀ válù pé That some mo gbà rìn wọn children kọjá. valued, Mo mọ̀ pé wọ́n válù rẹ̀ o. that Ṣùgbọ́n I pé passed through wọ́n them. padà wá. but for them to come back, they came back. Wọ́n padà wá. Wọ́n wádìí pé bàbá ṣì wà ní Then ṣọ́ọ̀ṣì. they Ayé yín á fi yọ̀dún Investigate àwọn it. èèyàn. Your life will add flavor to the life of people. Kí mo láyé yín máa ṣe? It will add flavor. Your life Ayé will add yín flavor. ó máa fi yọ̀dún àwọn ènìyàn. You serve the life of people. Mo tún yàbàrà. Kò sí nǹkan tí ẹ ṣe tó gbé o. There's Kí nothing ni mo you wí? do that is in vain. Kò gbé. It's not in Ọ̀gárì vain. ọ̀gárì ò tẹ̀ràn mi létí àbúkẹ́ àti búrẹ́dì. Shout hallelujah. Hallelujah. Ìkejì
The second one, Ìjọ jẹ́ ìmọ́lẹ̀. the church is light. Tí a bá dẹ̀ ní ìmọ́lẹ̀, And as light, tú ṣírí it exposes gbogbo nǹkan tó lù pamọ́ It tí ò dáa tó exposes ṣókùnkùn kó and tú unworthy ṣírí ni. things. It Tú ṣírí exposes ni. secret things, hidden things, Gbogbo shadiness nǹkan. and unworthiness. Thank you very much. Ohun tí ìmọ́lẹ̀ jẹ́ kí ìjọ jẹ́. What church is? Display what human existence must be. Ohun tó yẹ bí ó yẹ kí èèyàn ṣe máa gbélé ayé Ó rèé. máa ń fi ohun tí ìgbé ayé ènìyàn Bó gbọ́dọ̀ ṣe yẹ jẹ́ kí hàn. ayé èèyàn ṣe rí rèé. That Ìmọ́lẹ̀ àtú àṣírí. displays Ẹ̀rí báyìí what àrí náà. human Kí náà existence bá kú must báyìí. be. Mo wà lára àwọn tí ò ní lè ká Bíbélì. If there's no light here, I will not be able to read Ẹ̀yin tó lè the ká Bible. ẹ̀ pọ̀. Those of you Àwọn that ọmọ wẹrẹ yẹn lè will be ká. able to read it, Ṣùgbọ́n èyí our tẹ̀ kì í ṣe children díẹ̀. may be Ó able ṣe to ṣe kẹ́ ẹ read máa it. wá kẹ́lẹ́kẹ́ ẹ̀ It's ṣojú likely, báyìí. but for those Ìmọ́lẹ̀ of us ìgbìmọ̀ that ti are mọ̀ older, láàrin báyìí. may find it Tí o bá difficult to read. mọ́lẹ̀ tó lé ẹlòmíà tó mú And- tọ́ọ̀ṣì àtàtì Bíbélì ẹ̀. Ṣé mo parọ́? Even despite the fact that there is Ìyẹn light, ni pé some may still not be ìmọ́lẹ̀ máa ń able to jẹ́ read ká very rí well. nǹkan tó pamọ́. It is light that will enable us to see hidden things. Nǹkan tí ìjọ jẹ́ tí Jésù pè ìjọ nínú ayé This is what nìyẹn. Jesus called the church in the world. Gbogbo ibi tí òkùnkùn bá wà, Wherever there is darkness, ẹyọ ìṣáná kan báyìí. just one Amúmọ̀lẹ́ stick of wọnú ilé. match will bring Ẹ̀yin náà wo light. tí òkùnkùn bá ṣú bíríbíríbíríbíríbírí When bẹ́ẹ̀ ni there kójú is bẹ́ẹ̀ a total òkùnkùn darkness, bíríbíríbírí ẹ̀ ní tọ́ọ̀ṣì lọ́wọ́. And there's no church, Ọlọ́run wa máa ń ṣe ìyanu ẹ̀ka God kéré usually ẹ̀rí mọ̀nàmọ́ná just ṣe wonders. mọ̀nà. There will be lightning in the sky. Ọlọ́run ló máa rán wọ̀nyẹn níṣẹ́ àwọn ènìyàn It's wá jẹ́ God òkú that bàbá. usually says Mo ti that. lọ tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn o. Then Mo ti this padà one dé will o. now Ó lé mi ni mò ń rán worship mọ̀nàmọ́ná God níṣẹ́. that Mo I'm padà the wá one jábọ̀. sending lightning. Shout hallelujah. Hallelujah. So àwọn ẹ̀kọ́ yìí ni So this ló wá ń jà Teaching. gbùgbùrú líkù mi is what is dominating tí mo in fi wá my forí mind balẹ̀. that I have Pé to ohun tó ń pe worship. ìjọ That ni what you ìjọ call jẹ́. church is what church is actually Shout is. hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Nínú Fílípì, màmá tẹ̀síwájú mẹ́jọ mẹ́jọ, orí In the book kejì, of ẹsẹ̀ Philippians, kẹẹ̀ẹ́dógún, Philippians chapter 2. ẹ jẹ́ ká wò ó láàrin oníwà wíwọ́ Fílípì Among orí the kejì. perverse Kí ẹ̀yin kí ó lè jẹ́ generation, aláìlẹ́gàn Bẹ́ẹ̀ àti ni. oníwà tútù ọmọ Ọlọ́run. that you show Mark, yourselves to be blameless and guiltless, innocent and uncontaminated children of God, Yes. without Aláìlábùkù. blemish, faultless, unrebukable in the midst of a crooked and wicked generation. Láàrin Aláìlábàwọ́n láàrin oníwà wíwọ́ oníwà wíwọ́, àti alárékérekè orílẹ̀-èdè. àárín alárekérekè, Spiritually oníwà perverted and wíwọ́ perverse. ni a gbé ìjọ sí. Perverse Láàrin àwọn ẹni generation, tí the à ń church rí is yín like bí ìmọ́lẹ̀ bí ayé. Kí la ṣe máa rí wa among láàrin those wọn who o? are seen as bright A lights. máa rí wa ní kí ni o? We will Ìmọ́lẹ̀. see as bright lights. Stars become shining out clearly in the dark world. Éfésù orí Ephesians. karùn-ún, ẹ jẹ́ kí n pàpà ká ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kẹta. Ẹ jẹ́ kí n pàpà ká. Ṣùgbọ́n àgbèrè àti gbogbo ìwà èérí tàbí ojú kòkòrò kí a má tilẹ̀ dárúkọ rẹ̀ láàrin yín mọ́ bí ó ti yẹ àwọn ènìyàn mímọ́ ìbá ṣe ìwà ọ̀bùn àti ìsọ̀rọ̀ wèrè Bẹ́ẹ̀ni, tàbí ìṣẹ̀fẹ̀ àwọn ohun tí kò tọ́ ṣùgbọ́n ẹ kúkú máa dúpẹ́ kò tí ì tán. nítorí ẹ̀yin mi èyí dájú pé kò sí panṣágà tàbí aláìmọ́ ènìyàn tàbí olójú kòkòrò tí í ṣe olùbọ̀rìṣà. Torí àkókò mi, ẹ bọ́ sí ẹsẹ̀ kẹwàá àti kọkànlá. Let's go to Mo fẹ́ kà verse lọ. ẹ sì 10 máa and wádìí 11. ohun tí í ṣe ìtẹ́wọ́gbà fún Olúwa. Ẹsẹ̀ And try kọkànlá. to learn in your experience what is pleasing to the Lord. Let your life be constant proof. ẹ má Of sì what bá is most ìléfè iṣẹ́ acceptable to òkùnkùn him. kẹ́gbẹ́ pọ̀. Yes. Take no part in and have no fellowship with the fruitless deeds and enterprises of darkness. ṣùgbọ́n ẹ kúkú máa bá wọn wí. But Ẹ tún sí instead, rí wọn. Kí náà ní kẹ́ ṣe? reprove and Expose convict them. them. Expose dark. Ẹ má bá wọn Ẹ máa kẹ́gbẹ́. fihàn, ẹ máa Torí tú àṣírí yẹn. òkùnkùn àtẹ̀mọ́lẹ̀ kì í ṣe. Don't mingle with them. Don't be in fellowship with them because light So, and darkness Ó does ní not have anything àárín in common. yín gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. Because you are seen Láàárín as àwọn the oníwà light wíwọ́. among the perverse and crooked Ìgbà generation. tí aránjò àánú wá sí ayé. When John was sent into the Jésù world, ní Jesus Jòhánù said, John, ìmọ́lẹ̀ tí ń tàn. a light shining. That's John 5:35. A shining light. Light. Nǹkan tá a gbọ́dọ̀ jẹ́ nìyí. òun ni fìtílà tí ó ń jó Ẹ o,
nǹkan tá a tí ó fẹ́ sì sọ ń nìyí tàn mọ́lẹ̀. tó ń tàn kí dẹ̀ ní iṣẹ́ ìránṣẹ́ tá a tan kó lọ pèsè ọ̀nà sílẹ̀ The ministry kó that tàn was mọ́lẹ̀ to sí prepare ọjọ́ the ọ̀nà way Jésù to ṣé shed ìwà light pálapàla to kó the tàn ways of mọ́lẹ̀ sí gbogbo ń the pálapàla crooked path, sódà tó ní kálukú á máa bọ̀ lọ́dọ̀ so that people Jésù will so come to agbé wa Jesus. kalẹ̀ bí We ìmọ́lẹ̀ tí were ń ṣe kí set ni ò tẹ̀ ń tàn. in the world as the light, as a shining light. bí a ṣe gbé Jésù kalẹ̀ Just as Jesus bí a gbé was set, àwọn ọmọ Ísírẹ́lì kalẹ̀ fún just ayé as the Israelites were set for the ìgbà entire world. tí ògo Ísírẹ́lì bá máa padà dé When the glory of the Ẹ̀gbọ́n mi o, Israelites will come tí mo back fẹ́ kà yìí. or will return, ó ń ṣe lọ́wọ́ mọ́ ìjọ o ṣùgbọ́n is Ísírẹ́lì being ni a bá fulfilled sọ on the church. But nígbà tó ògo Ísírẹ́lì bá was for máa padà Israel. dé When the glory nígbà of tí Israel Jésù bá dé will return, Àìsáyà when orí Jesus ọgọ́ta comes, ẹsẹ̀ Isaiah ìkíní 60, sí ìkẹta. Isaiah Dìde 60, tan ìmọ́lẹ̀ Dìde, yes. nítorí ìmọ́lẹ̀ rẹ dé ògo Olúwa sì yọ lára ìmọ́lẹ̀ rẹ. wọn tó dé yẹn ni The- Jésù dé their Jésù light ti that dé comes is sáàárín Jesus wọn has olùgbàlà come into wọn their ti midst. dé Their Savior wọ́n á has come dìde to gẹ́gẹ́ their bí midst. orílẹ̀-èdè Now- ṣé kí ni o tan ìmọ́lẹ̀. Now rise up as So, a country or ìyẹn ń ṣe nation lónìí nínú ìjọ to shed light. torí pé Jésù ti dé sínú ayé yín ẹ̀yin náà It's happening in the dìde church. It's been tan established in the ìmọ́lẹ̀. church that Jesus has come to your midst. So therefore rise, Ayé yín yóò tan Shine. ìmọ́lẹ̀. your light will Amen. shine. Ṣé Bíbélì ń yé yín? Ẹsẹ̀ tí mo kà yìí ó dìgbà tí Jésù bá dé kó tó ṣe mọ́ It Ísírẹ́lì is lára. when Jesus comes that it Dìde will be tan fulfilled ìmọ́lẹ̀. in Israel. So Ìdí ẹ̀ ni pé ìmọ́lẹ̀ rẹ̀ arise dé. and shine. Ògo Because Olúwa the light has come. yọ ní And the glory of God is revealed máa kà in lọ. you. nítorí kíyèsí For behold, òkùnkùn bo ayé mọ́lẹ̀ darkness shall cover the earth, àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn. and dense darkness ṣùgbọ́n on all people. ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ. But Fún the Lord Ísírẹ́lì shall bí arise upon orílẹ̀-èdè o, you. Olúwa yóò ṣe kí ni o? As Yóò Israel, yọ. as a nation, a ó sì rí Lónìí, ògo God will lára shine. rẹ. Làwọn ní ojú today, tó ń open kó their òun eyes òkùnkùn bọ́ sí. to leave darkness Ojú into wa the ti light. là báyìí. Our eyes have been A ti opened bọ́ sínú now. ìmọ́lẹ̀. We are now in the light. Éfésù Ephesians orí ìkarùn-ún chapter 5. ẹsẹ̀ ìkẹjọ. Éfésù orí ìkarùn-ún. nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan. Kílẹ̀ yín jẹ́ ní ẹ̀ẹ̀kan. For once you were Òkùnkùn. darkness, Ṣùgbọ́n báyìí kílẹ̀ jẹ́. ṣùgbọ́n But nísinsìnyí Ẹ ẹ̀yin o. di ìmọ́lẹ̀ nípa ti Olúwa. you are light Kì í in ṣe the pé ẹ ó Lord. jẹ ẹ ti di ìmọ́lẹ̀. You have Nípa ti become Olúwa. Kí ni light. yín lónìí o? Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀. Sọ You bẹ́ẹ̀ are fúnra now rẹ̀. light. I am. Ìmọ́lẹ̀. Ẹ o. mo ti di ìmọ́lẹ̀. I Ẹ o. am light. mo ti di ìmọ́lẹ̀ I am nípa ti light. Olúwa. Ìgbà tí a wà lọ́mọdé When we were young, torí ìjọ Semes àti Methodist wà lósì. Páàdì there náà wà were a kàn máa ń wò wọ́n. Senes and Bí àwọn Methodist tọ́lọ́run ò churches. gbà wọlé àwọn ìjọ aládàámọ̀ àwọn tí ò. This is, A kàn máa ń wò wọ́n. we just look at them Bẹ́ẹ̀ as ara àwọn orin wọn tí ordinary mo máa ń church. like. One Ìkan of nínú ẹ̀ the songs Methodist máa ń kọ́ gan. of the songs that I like, Torí bí ilé Methodist kẹta sílé people wa usually àwọn Methodist ló ń gbé sang bẹ́ẹ̀. this song. Àwa ni ìmọ́lẹ̀ ayé. Àwa ni ìmọ́lẹ̀ ayé. Ìlú tán ti tẹ̀dó sórí òkè kò lè fara sí. Àwa ni ìmọ́lẹ̀ ayé. Wọ́n máa ń kọ́ gan. Mo máa ń like àwọn Methodist. They do sing that song. Tó bá And I lórí like tí mo it. like jù ní Methodist ń gbà yẹn. Among the Òun songs I like, it is that song. Anglican náà máa ń kọ́ kan tí mo like. The Anglicans do, Mi ò sí gbàgbọ́. they do Má sing jẹ́ kí this n from song. parí gbá. Bọ́mi sáyé lè fẹ́ rí. Má Má jẹ́ kí n parí parí gbá. gbọ́ mi sáyé lè fẹ́ rí. Jésù Olúwa, ìwọ ni màá sìn dárúgbó. Bóyá torí pé wọ́n kọ́ lédè wa nítorí ìgbà yẹn gbogbo orin ṣọ́ọ̀ṣì wa majority orin wa Latin là ń kọ́. Because most of our songs in our church, Catholic Church, Kí ni mo là ń kọ́? are in Latin. Fún àpẹẹrẹ báyìí, wọ́n ti túmọ̀ rẹ̀ lónìí o. Though it has been translated Kyrie today. eleison, Kyrie eleison, Kyrie eleison. Yíyin Olúwa ni ògo ni f'Olúwa ni wọ́n ń kọ o.
Latin là ń kọ́ a ò lè mọ́ kọ́ lọ́jọ́ Sunday kan. We can't but sing this song. Wọ́n ti túmọ̀ ẹ̀ lónìí o tẹ́ bá dénú ṣọ́ọ̀ṣì lónìí wọ́n ti túmọ̀ gbogbo orin yẹn ni wọ́n ti túmọ̀ o. All these Wọ́n songs nígbà yẹn. sang in Latin Àwa náà dẹ́ are mọ̀ not àmọ́ Latin yẹn translated, dáadáa. and we knew it that time very well. Shout hallelujah. Hallelujah. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ló kàn máa gbàdúrà mi là? So God that Àbí kí Ọlọ́run ló gbà. deliberately saved Màá me. kàn nù màá nù I would have jẹ́nà. loved since Mbà ever tinú since. Romanka mbà tinú From- bòrìṣà. From idolatry to another great idolatry. But God Ọlọ́run kàn mọ̀ mọ́. deliberately saved me. Ògo ni fọ́lọ́run. Glory be unto the Lord. Tó òkùnkùn bolé ayé. Darkness Biribiri. completed the world. Ṣùgbọ́n Olúwa Darkness. But èdè tó wà God, bẹ́ẹ̀ Olúwa yóò yọ lára rẹ̀. but God will Olúwa yẹn ní shine. ìmọ́lẹ̀. That God, that Lord Shout is light. hallelujah. Hallelujah. Mo tẹnumọ́ léyìí ẹ̀jẹ̀. I emphasize Tọ́kàn it. yín bá wá ń bá mi lọ báyìí. Then if you Ẹ ti ń rí àwọn ìdí. follow me, you can Mo see sọ the pé reason. Kò sí The bí reasons ìbàjẹ́ ṣe máa borí why I ìjọ. said corruption can never Ẹ jẹ́ overtake kéde the church. kó kalẹ̀. So let this be Ibi ò settled. lè borí rere o. Evil cannot overcome good. Kí mo níbi ò lè ṣe. Evil cannot overcome good. Róòmù orí 12 Romans 12. ẹsẹ̀ 21. Bàbá wa ló sọ 21. bẹ́ẹ̀ o. It's our father that Ẹ má said jẹ́ it. kí búburú ó ṣẹ́gun yín. Do Má not ṣe jẹ́ kí let búburú yourself ṣẹ́gun rẹ. do not let yourself be overcome by evil. Ṣùgbọ́n fi rere ṣẹ́gun búburú. Rere ni a gbé lọ́wọ́. Master evil Fi rere with ṣẹ́gun good. kí ni o? Búburú. Overcome evil with good. Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀ Darkness láéláé. can never comprehend our life. Ìyẹn dá mi padà sẹ́kọ̀ọ́ tí mo ti ṣe kọjá. This brought Gẹ́gẹ́ me bí back to òwe èpò teaching ní like oko. Just as the parable of the Ibi seer tí and the èṣù thief. pín sí ayé The tree that kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọ. has nothing to do with the church. Kò lè ba ìjọ lára. It can Ẹ never rí i harm pé the Jésù church. ni ó pa ìjọ lára. This Ẹ jẹ́ káwọn méjèèjì kó ṣe kí ni o. Kó harm dàgbà. the church. Let them continue to grow together. Kí n tó parí ẹ̀kọ́ yẹn jẹ́ kó Before yé I wa finish dáadáa pé this teaching, Jésù jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run lónìí that o. Jesus is sitting at the right hand of God today. Mo ní mo ló jókòó sí lónìí o. Sitting in heaven at the right hand of Mo ní God. mo ló jókòó sí lónìí o. Sitting in heaven at the right hand of Ibẹ̀ ló God jókòó sí lónìí. is there today. Ó ń ṣeré. Is he playing? Ẹ o. Is he playing? Òun la fi gbogbo ìpàgọ́ wa jókòó tì. We talked about him. Orí ìjókòó yẹn ibẹ̀ ló máa wà. Tó Now jẹ́ the pé truth. He will still on ìwúkàrà that wa seat, bà ìjọ jẹ́. and he will be there, Ẹ dá mi and lóhùn he lójú rẹ̀. will spoil the Mo ní church. ìwúkàrà wa bà ìjọ jẹ́ lójú rẹ̀. He will allow the yeast to spoil the church. Ikú Jésù kò ní jẹ́ sásán lórí ayé mi wí bẹ́ẹ̀ fúnra rẹ̀. May the death of Jesus not be in vain over me. Àwọn gbàtà bá lọ ṣèṣojú Whenever òṣùnà ti máa ń sábà kọrin yẹn sí wa nígbà yẹn. we went for Má sápá mi retreat. ò máa làkàkà. Má Sápá sápá mi mi ò ò máa máa làkàkà. làkàkà. Kíkú Jésù lórí mi kó má ṣe já sásán. Apá àtiwá tá a sàn náà ni pé ká ṣe ọkàn payá. What we Ká should do fọwọ́pọ̀ is to pẹ̀lú open Ọlọ́run up our ẹ̀mí mímọ́. minds. Ká jẹ́ kẹ́kọ̀ọ́ yé wa. That will allow Ká jẹ́ kẹ́kọ̀ọ́ us to wọlé. understand the teaching. Sọ̀rọ̀ bá ti wọlé. Whenever this Ìgbàgbọ́ á message dìde. enters, Tí ìgbàgbọ́ bá ti definitely faith will dìde. arise. À á fi ìgbàgbọ́ Once so it mọ́ rises up, Jésù. then we will cling to Òun ló ń Jesus with ṣiṣẹ́. faith. He's the one Ọlọ́run ló ń working. ṣiṣẹ́ nínú God yín. working in Fílípì us. orí kejì ẹsẹ̀ Philippians kẹtàlá. Fílípì orí kejì ẹsẹ̀ kẹtàlá. Nítorí pé Ọlọ́run ní í ṣiṣẹ́ nínú yín. Ta ló ń ṣiṣẹ́ nínú yín? Ọlọ́run. is God, who is all the while Tọ́lọ́run yẹn ò bá ti wá ṣiṣẹ́ mọ́ nínú If God ìjọ. is no more A working jẹ́ in pé the church, ìbàjẹ́ á borí it ìjọ. means that corruption will overtake the church. Ta ló ń ṣiṣẹ́ nínú yín? Who is working in us? Láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́ inú rere rẹ̀. Energizing Iṣẹ́ and tó máa creating ṣe in you the power and Ìfẹ́ desire inú rere rẹ̀ n tó máa to mú do wọ́n. His will. Shout hallelujah. Hallelujah. Ṣẹ́kọ̀ọ́ yé wa díẹ̀. Do we Tó nǹkan understand? tí à lágbára Ọlọ́run tó bá di ijọ́ mẹ́jọ. By next week, Máa ṣe àlàyé díẹ̀ just willing,
kí n parí ẹ̀kọ́ yẹn síbẹ̀ mi ò fẹ́ rọ̀ọ̀ṣì ẹ̀. I don't want to rush torí ìdí tí mo gbúdọ̀ rọ̀ọ̀ṣì ẹ̀ ni pé ká assimilate ẹ̀. so that be able to ni pé comprehend àṣìṣe and tèmi náà ti think jẹ́ kan lára àwọn olùkọ́ni tó sọ wípé so that ṣe ni ìbàjẹ́ máa borí ìjọ ìbàjẹ́ ò ní borí ìjọ mo ní kò ní borí ìjọ. corruption will not overcome the church. ìbàjẹ́ ò ní borí tèmi o. corruption will not overtake my life. ìbàjẹ́ ò ní borí ìjọ. it will not overcome me. ìyẹn mo fẹ́ rọra nu sùúrù sí. that's why I'm being patient. Ọlọ́run ń ṣiṣẹ́ nínú yín. God is working in us. a máa báṣẹ́ lọ. He will continue to work. kò ní ṣíwọ́ ọṣẹ́ rẹ̀. He will never stop. a ti ẹ̀ ti kọ́ lórin. We will even sang Paul it. ló sọ bẹ́ẹ̀ fún Paul said it. pé iṣẹ́ rere tọ́lọ́run bẹ̀rẹ̀. God has that He will perfect it in my life. I will be patient now. Perfect is in my life. In my life. Gẹ́gẹ́ bí olórí àlùfáà. As a high priest. Àdúrà olórí àlùfáà tó gbà nínú àánú orí ìkẹtàdínlógún. That he prayed in John chapter 17. If you read that prayer, there is no place for evil. There is no place for enemy or for anything rottenness in the church. If you read it and digest, it is this teaching, this message that is ruminating in my mind. I had to worship. Then I started writing. Orí kẹtàdínlógún ẹwọ ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún fún àpẹẹrẹ. Èmi kò gbàdúrà pé kí ìwọ kí ó mú wọn kúrò ní ayé ṣùgbọ́n kí ìwọ kí ó pa wọ́n mọ́ kúrò nínú ibi. Pa wọ́n mọ́ kúrò nínú kẹ́ni o. That you preserve them from evil. Tí ẹ bá tún wo bẹ̀yẹn dáadáa láti ẹsẹ̀ kẹsàn-án ẹ padà sẹ́sẹ̀. As from verse 9. Èmi ń gbàdúrà fún wọn. I am praying for them. Èmi kò gbàdúrà fún aráyé. I am not praying requesting for their words. Ṣùgbọ́n fún àwọn tí ìwọ ti fi fún mi. But for those you have given me. Nítorí pé tìrẹ ni wọ́n ń ṣe. For they belong to you. Tìrẹ sáà ni gbogbo ohun tí ń ṣe tèmi. All things that are mine are yours. Àtèmi sì ní gbogbo ohun tí ń ṣe tìrẹ. And all things that are yours belong to me. Àti ṣe mí lógo nínú wọn. I am glorified in through them. Àti ṣe mí lógo nínú kẹ́ni. I am glorified in and through them. Ibi tí Jésù bá ti ráyè. Where Jesus has a place. Bí ìgbà tí ògo Ọlọ́run àpótí ẹ̀rí. It's just like the Ark of the Covenant. They've been made the Ark of the Covenant. My laws are in them. It's not only I'm not praying for this 12 alone. I'm praying for those that will believe in through their message or their words. Àwọn tí yóò gbà mí gbọ́. Those that will believe me through their words. Àwọn yẹn lèmi yóò kọ òfin mi sínú wọn. These are the people I will find my Lord in their minds. Wọ́n á di ènìyàn mi. They will become my people and I'll be their God. Àwọn wọ̀nyẹn and this set of people where we are placed. Wọ́n wá ń kọ́ òfin. Moses not that they have to learn the gospel somehow, but we will be looking at God without veil, they will be transformed from one glory to another, to have been glorified through and in them. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Ìjọ tóbi púpọ̀ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. The church is great, very great. Kò ṣe ní tóbi. How come? How will it not be great? The church of God that Jesus purchased with his own blood. Ó tóbi púpọ̀ púpọ̀. Very great. Ẹ máa béèrè o, ẹ̀kọ́ tí mo ṣe tán lóṣù tó kọjá yìí. Kí ni Jésù ṣe? I just concluded last month. What did he do? Kí ló ṣe lórí ìtẹ́? What is he doing today? Bí ẹnìkan mẹ́jọ búburú wá dàdánù. That if anybody brings evil reports.
or to accuse you, he will not listen. ó jókòó síbẹ̀ torí ti wá. He is there Gbogbo on ọ̀tá our behalf. yóò di kí ni mo All pè? enemies will be a footstool. The immutability of his counsel is confirmed by an note. By two immutable things, it is impossible Nípa for God. àìlèyípadà méjì, ẹ̀jẹ̀ àti ìjòkó Ẹni pé wọ́n kọ́ Jésù. wa nínú ìpàdé yẹn. Wọ́n ní We were olórí taught àlùfáà in that lọ. retreat that Kí ló wà the láyà artist rẹ̀? is Kí ló wà láyà rẹ̀? Ìgbà àyà yẹn kí náà ń kó síbẹ̀. Òkúta mélòó? 12, Wọ́n dẹ̀ gbẹ́ orúkọ ẹnìkan. and the names of each Èjìká rẹ̀ kí ló gbé lọ is wájú? engraved. Tó bá sọ pé odi mi ń bẹ níwájú rẹ, That odi my rẹ ń words bẹ níwájú are mi before ní you. ìgbà gbogbo. Your words are before me every time. Ọmọbìnrin lè gbàgbé ọmọ ọmú rẹ̀ kó má ṣe ìyọnu. May forget Ṣùgbọ́n èmi ò his gbàgbé necessary. rẹ̀. I will Èmi not ò pass gbàgbé over it. rẹ̀. But I Èmi do ò not gbàgbé forget it. rẹ̀. I do not Ọ̀rọ̀ forget rere it. níwájú mi, ètò ayé Your rẹ̀ words gbogbo are tó ń before dẹ̀rù me. bá ọ ló wà All your níwájú mi plans, ní all ìgbà what is gbogbo. making you fear are before me every time. Shout hallelujah. Hallelujah. Rẹ̀ láì mú Mo mi gbé ọ lápá, mo fọwọ́ mi kí ọ mú. Èmi Tí ó máa gbé rẹ̀ èmi olùgbàlà yóò ṣe tọ́jú rẹ̀. mo kàn fẹ́ ká lọ dúpẹ́ nǹkan I tí just want Ọlọ́run us ti wá ní to ayé nìyẹn. thank God. Àyípadà rẹ̀ ò ní dé bá wa, ìbàjẹ́ ò ní bá wa. May rottenness not overtake Ẹ̀mí us. mímọ́ sọ̀rọ̀ kan lọ́jọ́ Sunday. Holy Spirit Ó said ní something nǹkan on tí mo Sunday. pè yín ni kẹ́ ẹ jẹ́ He said, o. what I've called you, you should be, Mo pè wá. you should be Ó so. lóun ni kẹ́ ẹ jẹ́ That o. what he has called us Orúkọ is tó what pè we wá. should Eyọ̀, be. He called us ìmọ́lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́. light. Ń tá a jẹ́ láyé This nìyẹn. is Ìbàjẹ́ ò ní bá what yín we nínú are in ayé. the world. May you not Òdodo mi corrupt ni me. yín o. You are Òdodo my mi ni righteousness. yín o. You are my righteousness. Èmi ló ń ṣiṣẹ́ nínú yín, ẹ má jẹ́ And the kẹ́kẹ́ one ṣiṣẹ́, ẹ má jẹ́ working kẹ́kẹ́ in you. ṣiṣẹ́ o. Don't allow devil to work in you. Shout hallelujah. Hallelujah. So bó ti wù kọ́ ta orúgbó tó. So no matter Bó ti wù how kó ṣe tó. enemy, what enemy does, Ṣùgbọ́n ẹ má gbàgbé Wow. àwọn ìkìlọ̀ tí a gbé tẹ́lẹ̀. he does. Ìbàjẹ́ ń lọ nínú ayé o. Ó He dẹ̀ máa also fẹjú. abounds in the word. Ó máa and wá continue. tó máa mú o. Kò ní í mú mi o. But he knows who to catch. It will never catch me. Ó máa òkùnkùn á máa gbìyànjú o. Darkness will be Kò lè dá trying, ọgbẹ́ òṣùgbọ́n ó máa ṣẹ́wọ́ but sí it ọ. cannot catch you. It will not carry you, but Ọlọ́run it yẹn can ò dáa. beckon to Ó ti you. gbàgbé ẹ. Ó ti gbàgbé ẹ. Orí ìyá ló máa jẹ́ o. It Gbogbo will àwọn be tó wà nínú different ṣọ́ọ̀ṣì to you that God has forgotten ní you. ìyá ń jẹ́ orí. Ìwọ ló máa sọ pé Ọlọ́run But you are the fẹ́ràn one mi. to say that Sọ bẹ́ẹ̀ God Olúwa fẹ́ràn loves mi. me. That the Lord loves Kò me. gbàgbé mi. He doesn't forget me. Ìwọ ni ò ní jẹ́ kẹ́tàn mú ọ. It is you that will not be A máa fún ọ deceived. láwọn ẹ̀kọ́ Who tiẹ̀. will be giving A you máa his fún ọ own ní doctrine. his own lecture. Àwọn lecture yẹn ni ò jẹ́ kẹ́lòmí wá sẹ́kọ̀ọ́. Àwọn kan ò tí ì dé báyìí. Some are yet to come now. Àwọn kan ò tí ì They've dé not báyìí. arrived. Gbogbo ilé ìta ń sọ báyìí wọn. All what we are saying, they didn't. They are not Bí yet àṣà to pásítọ̀ mi, listen. ó ní wọ́n ń bọ̀ lọ́jọ́ Sunday láti wá demonstrate. But they will come on Sunday to demonstrate, to dramatize for us. Káre, a ò ní rí wọn ní Bible study. But A ò ní rí wọn the ní Bible jáde study, wàásù. they will not be there. They will be A ò ní absent. rí wọn nílé àdúrà. They will not be Lọ́jọ́ found Sunday. in the prayer Wọ́n house. bọ̀ ní But kéré orí on ìta. Sunday, they will come and display acrobatic. Ó káre ó gbé jáde bí pásítọ̀ mi ṣe sọ náà ló ṣe sọ léde yẹn ó fi òyìnbó gbé jáde. So ìwọ ni ó máa juwọ́ pé wo kò ní nǹkan méjì ohun tó ṣe fún Ádámù náà ni. It was what he did. Ọlọ́run ò to wí Adam. bẹ́ẹ̀. Ọlọ́run ò That láìkí God ẹ. didn't Ọlọ́run say pé it. God nǹkan does dáadáa not like lọ́lọ́run you. fẹ́. Ọlọ́run fẹ́ kẹ́rìmù dáadáa ni. God Ṣọlọ́run fẹ́ doesn't kẹ́rìmù want you to have dáadáa. good things of life. Shout hallelujah. Hallelujah. So a fẹ́ gbàdúrà fúnra wa. So Bẹ́ẹ̀ we mo máa want to dúró sílẹ̀ pray. àpáàdé So we ìjọ mẹ́jọ stop there lágbára. and we meet again next week by Olúwàjọ God's o grace. ṣé o fún tó Lord, ṣe thank ìjọ. you. Thank Kò wá you gbàdúrà for fún what you have ìrànlọ́wọ́ done to Ọlọ́run church. ló yẹ ayé Then rẹ̀. pray for the help of God upon your life.